أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا بني آدم قد أنزلنا عليكم لباسا يواري سوآتكم وريشا ولباس التقوى ذلك خير. ذلك من آيات الله لعلهم يذكرون. يا بني آدم لا يفتننكم الشيطان كما أخرج أبويكم من الجنة ينزع عنهما لباسهما ليريهما سوآتهما إنه يراكم هو وقبيله من حيث لا ترونهم إنا جعلنا الشياطين أولياء للذين لا يؤمنون. وإذا فعلوا فاحشة قالوا وجدنا عليها آباءنا والله أمرنا بها قل إن الله لا يأمر بالفحشاء أتقولون على الله ما لا تعلمون. قل أمر ربي بالقسط وأقيموا وجوهكم عند كل مسجد وادعوه مخلصين له الدين كما بدأكم تعودون. فريقا هدى وفريقا حق عليهم الضلالة إنهم اتخذوا الشياطين أولياء من دون الله ويحسبون أنهم مهتدون. يا بني آدم خذوا زينتكم عند كل مسجد وكلوا واشربوا ولا تسرفوا إنه لا يحب المسرفين. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله الذي أرسل رسوله محمدا صلى الله عليه وسلم بالهدى ودين الحق يزير على دين كله وكفى بالله شهيدا. والصلاة والسلام على خير خلق الله محمد مصطفى المبعوث رحمة للعالمين وكافة للناس بشيرا ونذيرا ولكن أكثر الناس لا يعلمون. وعلى سائر الأنبياء والرسل وعلى آله الطيبين الطاهرين
وصحابته الكرام الأفاضل الأوفياء وعلى كل من دعا بدعوته واستنى بسنته واهتدى بهديه إلى يوم الدين. ما بعد، إخواني وأخواتي وأحبابي في الله، السلام عليكم ورحمة الله وبركاته. adúpẹ́ fún Ọlọ́run Ọba, ẹ jẹ́ adúpẹ́ ìdáadáa. Alhamdulillahi Rabbil Alamin. Ọba aláàánú, ọba olóore tó pọ̀, ọba oníkẹ́, ọba alágbára, ọba bíi, ọba àdẹ̀kùn, ọba tí kápá gbogbo nǹkan bẹ ní ìkápẹ́ náà láti gbẹ́ fún lẹ́nìí. Adágbére fún ní oṣù tọ́lọ́pàá tó fẹ́ pàdé ń bí lásìkò yìí láàyè yìí. Ó wá wùnà ọlẹ́, ó tún ṣẹ́wà kù sórí ilé ayé, ó tún ní ká máa sẹ̀mí dàsìkò yìí. Àwọn kan ń bẹ, wọ́n gbọ́ lọ́wọ́ bá gbọ́ jù wá lọ, wọ́n níwà rere jù wá lọ, wọ́n mọ Ọlọ́run jù wá lọ, ẹ̀sìn yí wọn jù wá lọ. Ọlọ́run ti mú wọn sọ́dọ̀ báyìí. Àwátá asẹ́kù ó wù náà lẹ́ẹ̀ lọ́sẹ̀ wá kú, kìí pé dáadáa kan lásẹ̀ fún tó fi sẹ́ wá kú, ó wù náà lẹ́ẹ̀ ni. Àwa fi ọlá iná àfidúpẹ́ fún. Àtúnwá tó bẹ̀lẹ̀ ní pé kọ́mọ̀sí lè ní òpin ìjókòó rere tá àjókòó gbẹ̀yìn. Àtúnbẹ̀ àwa síbí láti wá tẹ́ lọ́rùn ni, àwa síbí láti wá wá àánú rẹ̀ ni, àwa síbí láti wá wá ìkẹ́ rẹ̀ ni, àwa síbí láti pé kí ó tún wá ṣe kọ́sọ́wádọ́ máa àlìjánnà. Àbẹ̀ Ọlọ́run mọ́sàsí wọ́n lọ́ máa àlìjánnà. ìrìn téèyàn rìn, èrò téèyàn rò, àjọ kan téèyàn ní, ọ̀rọ̀ téèyàn sọ̀rọ̀ téèyàn gbọ́, tí fi jẹ́ ọmọ náà, ìrọ̀ Ọlọ́run lè wà jìnà sírò ẹ̀. gbódé ẹ̀ wá dáa fi rí ìyọ́nú rí Ọlọ́run tí ó fi dọ́mọ àlìjánnà nínú àdì ọkàn, nínú ìwà, nínú ọ̀rọ̀, inú ìrìn, inú ìṣe, inú ìwà, inú ìmúra. wọ́n sàyẹ̀ fèrò wá lọ́rùn. Adúkìrá kó àbọ̀ sí di ètò wa táǹpẹ̀ ní Fiqh Forum tó sùn yìí. Gẹ́gẹ́ bí òǹkà oṣooju ọ̀run, ètò lékejì lọ́dọ̀ àwọn àfáà ni pé ní ọjọ́ àkọ́kọ́ oṣù kẹta ọdún àwọn mùsùlùmí táǹpẹ̀ ní Rabiul Awwal, al-yawmul awwal min Rabiul Awwal. Ọjọ́ àkọ́kọ́ nínú oṣù kẹta ọdún àwa mùsùlùmí, oṣù tí àwọn àfáà tó bá yí pé inú ẹ̀ ní abíyà Nabi Muhammad sallallahu alaihi wasallam, ṣáàrù mọ́lìdì nábàwí sallallahu alaihi wasallam. Ìmọ́lẹ̀ Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, ẹ̀bùn Ọlọ́run tọ́lọ́ fi kẹ́ aráyé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà nínú oṣù yìí òun náà ni wọ́n bí Ànábì Muhammad, yá ń pè ní oṣù mọ́lìdì. Ọjọ́ kejìlá oṣù gbé bí ijọ́ méjìlá ìní lóṣù dédé ìgbà tí wọ́n bí Ànábì gangan. Ìkẹ́ Ọlọ́run, ọlọ́ Ọlọ́run, orí àyètàn Ọlọ́run bá ọmọ bá Ànábì náà pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run. Nígbà bá ṣe ìdánilẹ́kọ̀ọ́ àkọ́kọ́ tán, nínú àkàtà àwọn ẹnubá náà ni ọ̀rọ̀ mólídì, torí pé mọ́símù min al-mawasim al-islamiyya alladhi tahtafilu biha ba'd al-muslimin. àsìkò kan ní inú àwọn àsìkò tó ní ìbátan pẹ̀lú Islam
taari pé àwọn kan náà mùsùlùmí inú àwọn àwùjọ máa fi ṣe ayẹyẹ ni wọ́n là ń ṣe ayẹyẹ mọ́lídì al-ihtifal bil mọ́líd ìṣayẹ mọ́lídì yìí máa okùnmuhu kí ni ìdájọ́ ẹ̀ orúkọ lọ́dọ̀ Ọlọ́run nígbà bá parí ìdánilẹ́kọ̀ọ́ àkọ́kọ́ tá a bọ́ ìdánilẹ́kọ̀ọ́ ìkejì inú àwọn kan tí a mẹ́nubà ni. gẹ́gẹ́ bí ibi tí a ti fi ọ̀rọ̀ náà ti sí lóṣùtọ́ lọ òun náà ni Fiqh at-tahara náà. Fiqh at-tahara. àgbọ́yé báwo la ti ṣe ìmọ́tótó ìmára ti ẹ̀sìn Islam ní abẹ́ agbọ́nrin yìí agbègbè tá a wá wà gangan nú ẹ̀ torí pé kìtàbù tọ̀hárà kìtàbù wasi'un tá a bá ní kí a tẹnubọ ètò ìmára inú ẹ̀sìn àwọn mùsùlùmí agbègbè tó gbòòrò ni agbègbè tí a wá dé ń bẹ̀rù náà ni ahkam al-istihdad wa natf al-ibd wa taklim al-adhafir wa qas sharib aw ifaihi. ahkam al-istihdad wa natf al-ibd wa taqlim al-adhafir wa qas sharib aw ifaihi. ó náà ni àwọn àdájọ́ tó rọ̀pọ̀ mọ́ àwọn àdámọ́ ara kan tá a ti ń bá bọ̀ nínú sunnah fitra fisal fitra àwọn àdámọ́ tó lọ ń dámọ́ mẹ́ẹ̀ẹ́dẹ́yìn lára bá a ṣe bá lò gẹ́gẹ́ bí irun abẹ́ ìmọ́tótó tó yẹ ká fi bá irun abẹ́ lò gẹ́gẹ́ bí irun abíyá ìmọ́tótó tó yẹ ká fi bá irun abíyá lò gẹ́gẹ́ bí èékánná ó jẹ́ ká bẹ́ ìkànnà wọ̀ látara ìmọ́tótó bákan náà inú túbọ̀ mu tí gbé àwọ̀ ọkùnrin là máa ní túbọ̀ mu inú tí ń bẹ ní ètè òkè wa ní à ń pè ní túbọ̀ mu báàlì àṣẹ bá àwọn nǹkan wọ̀nyí lò ó náà lágbègbè bíi tí a wà ṣùgbọ́n bíi tí a ṣàlàyé dé ó náà ni الأحكام الذي تتعلق بتكليم الأظافر. الأحكام التي تتعلق بتقليم الأظافر. àwọn ìdájọ́ tí ó ní ìbátan pẹ̀lú ìkánná èyí tí a wí gbẹ̀yìn inú ìdájọ́ هنا جواز تكليم الأظافر بالغير. جواز تقليم الأظافر بالغير. ẹ̀sìn wa gbà wá láàyè pé tá a bá fẹ́ gé èékánná kí kálukú gé èékánná fúnra rẹ̀ kémi gé tèmi kí wọ́n gé tiẹ̀ ìpìlẹ̀ èékánná gígé nìyẹn. ṣùgbọ́n lọ́dọ̀ àwọn àfáà oníṣẹ̀ríà wọ́n fààyè lẹ̀ kẹlùmí bá ní gé ọ̀rẹ́ mi lè bá mi gé èmi náà lè bá ọ̀rẹ́ mi gé àbúrò lè bẹ́gbọ́n gé ẹ̀gbọ́n náà lè bá àbúrò gé ọkọ àtìyàwó wọ́n lè bára wọn gé no brother and sister wọ́n lè gé ní wọ́n lè bára wọn gé wọ́n bá mo ti lọ Fiqh forum wọ́n lé àlebára igé kaná kí bọ́dà wá gbé kaná ọwọ́ àtẹsẹ̀ rẹ̀ fún sísá ó ní ọmọ bó ń gé hadha haram bil Islam hadha la yajuzu shar'an fi islamina torí díẹ̀ ìwọ nìyẹn ààyò síbú yẹn inú ẹ̀sìn àwa mùsùlùmí náà afáwọn sọ báyìí pé yajuz. يجوز للإنسان أن يقلم أظفاره بنفسه. wọ́n ní àgbàlá yóò sì tọ́ fún ọmọnìyàn kọ̀ọ̀kan ọkùnrin lọ́jẹ́ ni obìnrin lọ́jẹ́ ni ọmọdé ni àgbàlagbà ni olówó ni tálákà ni olórí ọmọlẹ́yìn ni kó gé èékánná ara rẹ̀ fúnra rẹ̀
كما يجوز ذلك أن يقلمها غيره له إذا كان الغير أمينا وأجاد ذلك وإلا فلا. wọ́n ní bẹ́ẹ̀ náà ni àyè sì wà àgbà láàyè kí ẹlòmíì bá gé ṣùgbọ́n tí ó bá gé yìí àwọn àfọ́ oníṣẹ̀ríà àti wọ́n fi májẹ̀mú sí jẹ́ ń bọ́ gé kaná wá bá mi gé kaná bishurut pẹ̀lú májẹ̀mú tó bá èèyàn lè gé kaná dọ́ràn torí díẹ̀ wọ́n ní idha kana lè gẹ́rù àmìnà pẹ́pẹ́ ni a ní ọba ní gé yìí ọkàn wa balẹ̀ sí pọ́ máa gé àkọ́kọ́ nu a trust ẹ̀ pé ó lè bá ní gé kaná ṣùgbọ́n tí ẹ̀mí wa ò balẹ̀ sí kí ló lè fa ìbalẹ̀ míì lágbẹ́ ẹ̀mí mi balẹ̀ sí ni pé mo ti rí tọ́bẹ̀ lómi gé tí ó sì gé ka ẹ̀ lẹ́yìn náà wọ́n tó wá ní wa ajada dhalik ó tó wá máa gé dáadáa nígbàtí wọ́n náà rí ẹnìkan tó ń gbé sọ́ọ̀sìkì tí ń lu gógógó tó tójú ẹ̀ lé bí ojú sòndókò tó ní wá bá ń gé kaná hādhā amīn sẹ́ni fọkànbalẹ̀ ẹni fọkàntán nìyẹn bóyá abẹ tó fi gé tẹlòmíì ló tó fi gé tiẹ̀ náà lọ́dọ̀ àwọn onímọ̀ ìlera sì rèé tí ẹnìkan bá ní àìsàn éèdì lára tẹ́nìkan bá gé èékánná tọ́yẹ pé ìjọba fi gé èékánná bá lọ rí kán ẹ̀jẹ̀ tó bọ́ náà gé èékánná tiẹ̀ tó kẹ̀jẹ̀ tiẹ̀ wọ́n náà ti kẹsàn éèdì nu àwọn onímọ̀ ìlera sọ pé inú ọ̀nà táwọn gbà kẹsàn éèdì òun náà ni antori kidam ó sì mọ̀ ń wá bẹ́ẹ̀ abẹ kan náà bíléèdì kan náà ní fi ń gé káàkiri ó léwu tàbí ó jẹ́ máa gé ó ké yanganyangan wọ́n tún sọ ẹ̀kọ́ bá ṣe gé nígbà tó ní bẹ́ẹ̀ nìkan gé kan náà ọbẹ̀ sì gé owó sì kó tó gé ọwọ́ ọ̀tún sọmọ génu wọ́n torí díẹ̀ tí ọkàn ọba ti balẹ̀ sí tàbá rí pé ọ̀dángájá wọ́n ní tí ọba ti sí àwọn nǹkan ìlara ẹ̀ fàálà ní pé fàálà yajuz an yukallimaha kò tọ́ kó gé kaná yẹn ìyẹn ní ibi tí a fi ọ̀rọ̀ náà ti sí lóṣù tó lọ. All praises are due to Allah, who made us see today another edition of our monthly Fiqh forum. We seek His benediction on Prophet Muhammad sallallahu alaihi wasallam, his household, companions, and those that follow his footsteps till the day of judgment. We welcome each and every one of us to another edition of the monthly Fiqh forum. May Allah subhanahu wa ta'ala grant us the benefits in what we shall listen to today. Today corresponds to the first day of Rabiul Awwal, the month in which the Prophet was born, where some Muslims today take as a period of celebration and fantasies. We shall comment on that later on in our discourse. For our discussion today, we last talked on the book of purification, the Islamic judgment concerning purification, and we last treated the etiquette that conforms with human nature.
Under the etiquette that conforms with human nature, we stopped on clipping one's fingernails, trimming and shaving the mustache for males. However, under that, we stopped specifically on the permissibility of clipping fingernails, the permissibility of clipping one's fingernails by oneself or by the other person assisting one to do that, as long as that person is not the opposite sex. Scholars said that it is permissible to clip one's fingernail by oneself or to be assisted by the other person if the person is trusted and capable. Trusted and capable, that is, having the required knowledge and hygiene/safety conscious. If that person has the required knowledge to be able to take up this responsibility, then we can call on the other person to do this clipping of the fingernails for one. Ìyẹn ni bíta pọ̀tí sí ní ìtọ́lọ̀ bá ṣe gé kan náà. Ṣùgbọ́n gbogbo tí a fẹ́ wò lé ní yẹ́bùsọ̀fà lóòtọ́lọ̀ pọ̀wàtà wà ń bí ó ní bàtàn pẹ̀lú àwọn obìnrin. Kọ̀ọ̀kan àwọn ọkùnrin lọ títí. Wọ́n ní gbogbo ẹ̀dá bá ti fẹ́ kọ́ fíkì. Àtọkùnrin àtobìnrin náà la kọ́ torí pé ipa tọkùnrin náà kò kéré. Ọkùnrin òun náà lọ́kọ ìyàwó, ọkùnrin òun náà ni bàbá ọmọ tó gbé náà àwọn ọmọ ẹ̀sìrẹ́ àwọn obìnrin wà ń bẹ̀ àgàgà nígbà tí wọ́n bá ń dàgbà tí wọ́n di wúndíá. Ọ̀ràn yẹn wá ní gẹ́gẹ́ mùsùlùmí rere kọ́ mọ kí ni ẹ̀sìn fẹ́ fóbìnrin tó jẹ́ ìyàwó ohun tí ń bẹ nílé, kó mọ kí lẹ́sìn ọ̀fẹ́ fóbìnrin tó jẹ́ ohun tí ń bẹ nílé. Bẹ́ẹ̀ náà kọ́ mọ torí àwọn ọmọ ẹ̀. Ọlọ́run bá ń sọ wọn ní Suratu Nisa, Ọlọ́run ní Ar-rijalu qawwamuna 'ala an-nisaa. Ó ní ẹlọ́rin mọ̀ kí àwọn ọkùnrin ó ní gbòǹgbò ilé fún àwọn obìnrin, àwọn òkúnlérò ilé kí wá òní tó gbélé dúró tó wí ọba tẹ́lẹ̀ sí ilé ò lè dúró. Ọlọ́run wá ní Mákà. الرجال قوامون على النساء بما فضل الله بعضهم على بعض. Ọlọ́run ní eléyìí kí a gbé ọlá fọkùnrin, òun Ọlọ́run bá ló ń ṣe bẹ́ẹ̀, òun fi sọ lábọ́kùnrin ni. وبما أنفقوا من أموالهم. Ọlọ́run ní tó wò gbà ó yẹ ká yọ ọkùnrin jẹ. Ọkùnrin rere ni oní máa ń náwó lé. Àwọn tó fi jọkọ lénu, àti ìjọba ọmọ máa ń lénu. Gbogbo ọkùnrin tó bá yẹ àwọn sára lé ẹ̀ ó ti jàǹbá Ọlọ́run. Wọ́n láti mójútó wọn. Wọ́n lò fún mi lérò ẹni tí wọ́n fẹ̀mí tẹ̀. Tí wàhálà bá dé ẹ̀ńtà àkọ́kù. Níbi èjò bá wọlé, tíyàwó bá ń bẹ́lé tó máa ń bẹ́lé, tí bàbá ń bẹ́lé, ta ni wọ́n pè? Ìgbà mi ń bẹ gan tí ọmọ onílé bá rántí kọjá bó ṣe yẹ kóbìnrin. Àpọ̀ ní àbúwábù ẹwà wò abẹ́ ẹ̀kọ́ ni kí wọ́n náà wá sá padà. Ọ̀yìnlẹ̀ kì wá. Ọlọ́pàá àtúmọ̀ ní sọ́dún tààrí ayẹ́lẹ́gà pé yá ayọ́ alladhina amanu qu anfusakum wa ahlikum nara waquduha an-nas wal hijara
عليها ملائكة غلاد شداد لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون. يا أيها الذين آمنوا ọlọ́run pẹ̀lú ẹgbẹ́ náà bá gbọ́dọ̀ tó dodo. قوا أنفسكم ẹ dáàbò bo ara yín. وأهليكم نارا ẹ dáàbò ara lé ìkónú ìyà náà. وقودها الناس والحجارة. iná ló gbé wa tá a bá déwájú ọlọ́run àdámọ́ náà ni pé èèyàn àtòkúta ni ó fi kó náà. عليها ملائكة غلاظ شداد. àwọn màlẹ́kà tí wọ́n tóbi tí wọ́n lágbára àwọn náà lábẹ́ sọ́nà yìí. لا يعصون الله ما أمرهم. tí tọ́lọ́ bá ti pa wọ́n láṣẹ kan wọn ò ní yapa àṣẹ yẹn. ويفعلون ما يؤمرون. gbogbo tọ́lọ́ bá ti pa wọ́n láṣẹ ni wọ́n máa ń ṣe. tọ́lọ́ bá ní kúkú ẹ mú wọn mú ni. kúkú ẹ dé wọn á dé lu. ثم الجحيم صلوه lẹ́yìn náà ẹjù sínú jahim ó jù sí ni bọ́lá ìsọ́nù suratu Haqqan torí díẹ̀ ọwọ́ a máa wo kí lẹ̀sìn fẹ́ fún ìyàwó mi kí lẹ̀sìn ọ̀fẹ́ kí lẹ̀sìn fẹ́ fún ọmọ mi tó ti di wúndíá kí lẹ̀sìn ọ̀fẹ́ torí díẹ̀ lẹ́kọ̀ọ́ tá a fẹ́ kọ́ léèlì náà ṣe pàtàkì fáwọn ọkùnrin ṣùgbọ́n àwọn obìnrin wọn ní. kí ni àwọn àpá onífíkì ń pe inú ètò pé à ń soge lọ́wọ́ oge ṣíṣe lọ́dọ̀ àwọn afọ́ onífíkì wọ́n pe kí nìkan ní fíkì tazayyuni wa tajammuli. فقه تزين وتجمل. àgbọ́yé bá a ṣe ṣọ̀ṣọ́ àgbọ́yé bá a ṣe ṣe ẹwà àfáàyè màmá ọ̀sọ́ sí o ọ̀làwà kí ni àgbọ́yé sísítà yẹn ó ń soge láyé fọ́rífọ́rí ló gé ẹ̀ kí ni àgbọ́yé tó gbé nínú ẹ̀sìn àwọn mùsùlùmí èèyàn lè sọ̀sọ́ wọná ó lè ṣègé wọná àtọkùnrin àtobìnrin bẹ́ẹ̀ láti lè sọ̀sọ́ wà àlìjánnà láti lè sọ̀sọ́ wọná ìjọ kan àná Muhammad sallallahu alayhi wa sallam ó ń bá wọn yẹn sọ̀rọ̀ báyìí ọ̀kan náà ọmọlẹ́yìn ẹ̀ ló wá wọlé sí ìjòkó Ànábì wá retí ń bọ̀ tó múra dáadáa ó múra débi pé ó tún lo òka ṣùgbọ́n òka tó lò ó jẹ́ òka góòlù Ali radiyallahu ta'ala ni ó jọ onídàájọ́ tó máa ń pé ó ló mú òka dání òka góòlù dání lọ́wọ́ kan ó sì máa sọ àárín ìrọ́ kan ọ̀nà sókè pé hadhani haramu ala dhukuri ummati wa halalu ala unthahum ẹwọ kan méjèèjì yóò fún àwọn ọkùnrin ìjọ ọ̀hún èèwọ̀ ni wọ́n gbọ́dọ̀ lò ó sì jẹ́ ẹ̀tọ́ ó sì jẹ́ ẹ̀tọ́ fún àwọn tí wọ́n bá jẹ́ obìnrin wọn góòlù àti àwọn ń pè ní hariri àwọn kan sọ pé iná ń pè ní sílíkì ṣùgbọ́n kọ́tà wà máa ń ṣe ní hariri ara òwú ni a ti máa ń mú ara bí kòkòrò báyìí náà ti máa ń yọ ó máa ń wọ́n lówó mùsùlùmí lọ́kùnrin ọ̀gbọ́dọ̀ ló bẹ́ẹ̀ làbọ̀ ló góòlù sọ̀hábà yẹn ọmọlẹ́yìn ànábì wa wọ góòlù dé ọ̀dọ̀ àná Muhammad sallallahu alaihi wasallam
Ànábì wá yọ góòlù yẹn lọ́wọ́ ẹ̀ ó wá ní sẹ́nì kọ̀ọ̀kan yín ó fẹ́ kàdìkàdì ṣàyà gbangba wọná lálẹ́ kíámà ló fi fèlè sọ àwọn ìbámu ló bá jùlọ Ànábì fi náà tẹ̀lé ẹnì kọ̀ọ̀kan yín ó fẹ́ ṣàyà gbangba wọnú Ọlọ́run ló fi ń wọ ilé bá sọnù pẹ̀lú ìbínú àná ikú mẹ́ sallallahu alaihi wasallam ní àwọn mùsùlùmí yòókù àwọn abánikẹ́dùn ní a bá pààrọ̀ ọjọ́ lé lórí wọ́n ní kódò fẹ̀ǹtẹ́fẹ̀ẹ́bẹ́ lọ́rẹ̀ẹ́ mú Ànábì ní kí wọ́n má lò ní ẹlòmíì lè lò ó lè mú kó fún ìyàwó ẹ̀ tó bá délé ó lè mú kó fọ́mọ ẹ̀ tó bá kọ́ máa lò ó ní la wallahi la akhudhu abada ma tarahu rasulullahi sallallahu alaihi wasallam yadi. ó ní mo fi Ọlọ́run bá tó búra Ọlọ́run bá tó dá mo fi búra láéláé mi ò ní mú ntí Ànábì kàdìkàdì yọ lọ́wọ́ mi tó sọnù tí o sọ pé mú lọ lé lọ fi sàǹfààní. gbàdá ń sọ̀rọ̀ báwọn mùsùlùmí sáré ṣe rí tí wọ́n fi yàtọ̀ sáwà tí wọ́n pè ní sur'atu al-istijaba li amri Allahi wa amri rasulillahi sallallahu alaihi wasallam kí àṣẹ dé lápẹ̀dọ̀ Ọlọ́run kí Ànábì pa wọ́n láṣẹ kan kí a máa ṣàkẹ́sì múlò nínú àpèjúwe jama mú wá ní kò débẹ̀ ma ó dàbí káfà máa ṣe òkútùbà lọ́jọ́ jímà kí bàbá dín wá wọlé pẹ̀lú góòlù bàbá dín kẹ́ tó jókòó ẹ̀kọ́ bó góòlù ọ̀run yìí náà kò bẹ́ sí mọ́ lójú àwọn èèyàn wọ́n á ní àfa kan bàbá dín lábùkù wọn àmọ́ pa àfa àna bàbá dín lọ́wọ́ ní kọ̀ọ̀kan wọ́n náà gbẹ́tẹ́ bá sì máa ń kírun ní sàrẹ́ntẹ́ẹ̀lì ẹ̀yin náà máa ti bá wà lórí mímbàrí gbogbo ẹni bọ́ máa ṣe níjọ́ kan bọ́dà kan wọlé ó fẹ́ kí jímà pẹ̀lú aṣọ tí wọ́n ya gbá bọ́ọ̀lù sí àkọ́kọ́ mi ò dé ẹ̀ kò tó bẹ̀rẹ̀ náà fílẹ̀ ẹ̀dà kọ́ bọ́ pọ̀lọ̀wọ̀ mi tọ́ọ̀bọ̀ wá ló dé ìrà mi lọ yí padà kíákíá àwòrán ẹ̀ gbọ́dọ̀ wá náà ìyẹn ló kéré jù lọ́nà àbá àga wọn àgbà ká afasọ́tọ́ láwòrán ẹ̀dá Ọlọ́run ọba káfi kírun ànírun yẹn dáàbí sàkọlé ni wọ́n wá ní wọ́n ṣe PDP wọ́n wá yọ aṣọ Jonathan wọn náà gbé wọ̀ wọ́n ṣe sẹ́ẹ̀lì aṣọ Tinubu wọn náà gbé wọ̀ wọ́n lọ́n fi kírun ẹ ti kàmpé bọ́ wọn nínú yá torí díẹ̀ ọ̀rọ̀ à ń sọ̀sọ́ àdámẹ́sì ni ṣùgbọ́n onímọ̀jẹ̀mú àwọn èèyàn kan ti fọwọ́ tó kéré mú zẹ́ẹ̀dì kútu bẹ̀rẹ̀ rahimahullah nígbàtí ń sọ̀rọ̀ fún ó ní gbogbo ẹ̀ ń bá ma Islam dáadáa ayà tí ó fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa inú tafsiri suratu A'raf Quran chapter 7 láti ayà 26 wọ́n sọ bá mẹ́yìí pé ọ̀rọ̀ ìmúra ọ̀rọ̀ ọ̀ṣọ́ ó ní òsí yàtọ̀ láàrin àtọ̀rọ̀ ìgbàgbọ́ ó ní kẹta gbọ́dọ̀ fọwọ́ yẹpẹrẹ mú àwọn àyà tọ́lọ́wọ́ bá fi sọ̀rọ̀ ìgbàgbọ́ náà ló fi sọ̀rọ̀ ìmúra ìyẹn náà kókè fún wa ibẹ̀ sì rẹ̀ àṣetáàní tí gbọ́dọ̀ wá ń bẹ̀
ọlọ́wọ́ á ṣe kìlọ̀ ní àyà 27 kí ni kìlọ̀ tó ṣe. يا بني آدم ọlọ́run kan yan ọmọ anábì ádámà. لا يفتننكم الشيطان ẹ má jẹ́ kí èṣù kó bá yín. كما أخرج أبويكم من الجنة gẹ́gẹ́ bí èṣù ti yọ bàbá yín méjèèjì bàbá yín àti ìyá yín ádámà àti àwa kúnú àlìjẹ́nnà látara àmúra ni. ينزع عنهما لباسهما ọgbà sọ yìí tèmi ọlọ́run bá fi wọ̀ wọ́n ọgbà lára wọn. ليريهما سوآتهما wọ́n á padà rí òwò ara wọn gbólótó. إنه يراكم هو وقبيله من حيث لا ọlọ́run ní ترونهم dájú èṣù táwọn bá yín sọ̀rọ̀ rẹ̀ yìí òun rí yín àtàwọn ẹlẹgbẹ́ ẹ̀yin ò lè rí wọn. إنا جعلنا الشياطين أولياء للذين لا يؤمنون ọlọ́run àwa gbé èṣù àṣẹ èṣù ní ọ̀rẹ́ ayò fún gbogbo ọjọ́ bàtí gbọ́dọ̀ ń gbọ́. وإذا فعلوا فاحشة tẹ́fọ́ wọ́n wọ àbàjẹ́ kan. قالوا وجدنا عليها wọ́n ní آباءنا bẹ́ẹ̀ abá ni àṣà tí ń bẹ láyé ni bá bàbá ṣe ń ṣe nìyẹn ìmúra àwọn ìyá nìyẹn ìmúra bàbá nìyẹn. والله أمرنا بها ọlọ́run ní a máa ṣe bẹ́ẹ̀ قل sọ fún wọn. إن الله لا يأمر wọ́n lọ́ọ́ bò ní بالفحشاء pàṣẹ ìbàjẹ́ kan láyé. أتقولون على الله ما لا sẹ́fẹ̀ تعلمون máa parọ́ mọ́ Ọlọ́run ni. قل sẹ́fẹ̀ máa parọ́ mọ́ Ọlọ́run ni sọ fún wọn. أمر ربي بالقسط déédéé dáadáa lọ́nà bá mi pàṣẹ. وأقيموا وجوهكم عند كل kẹ́sì مسجد dojú yín kọ́ lọ́wọ́ bá kẹ́ máa kírun dáadáa. ودعوه مخلصين له kẹ́sì máa kí gbọ́ الدين lọ́wọ́ bá kẹ́sì láàṣọ. كما بدأكم تعودون ẹ máa gbọ́ lọ́wọ́ bá ṣe bẹ̀rẹ̀ ẹ̀dá yín bẹ́ẹ̀ náà lẹ́kùn padà sí àyà igun lọ rẹ̀ gẹ̀dẹ̀ bẹ́ẹ̀. a sì rí ìwé bá máa ìtàn Habil àti Habil ìtàn àkọ́kọ́ kí ọmọ ẹ̀dẹ́ èèyàn kọ́ wá dẹ̀jẹ́ lórí ilẹ̀ ayé tí wọ́n sọ ní Suratu Maida Quran chapter 5 ayah 27 sí 32 ọ̀rọ̀ tó gùn ni. ara ń tọ́fà náà ni oge ṣíṣe. ẹ̀mí ọkùnrin kan mú obìnrin kan torí pé Qabil nínú àdámọ́ àwọn ẹbí ádámà ńgbà tí ló ti tó nǹkan nínú ṣẹ̀ríà ádámà ọmọ ìyá kan náà bàbá kan náà ní à ń fẹ́ra wọn ọlọ́run fẹ́ kí ilé ayé pọ̀ èèyàn méjì lọ́dọ̀ ti pọ̀ dá ọmọ ìyá kan náà bàbá kan náà ni wọ́n ń fẹ́ra wọn ṣùgbọ́n ọ̀nà òun náà ń gbà fẹ́ra wọn nínú ṣẹ̀ríà tiwọn oníbọ́lọ́wọ́ bá kẹ́ àwa ó ń bíbejì lọ́dọ̀ àwọn afá kan wọ́n ní ìbejì tó bí òde nígbà ogún pé ìkúnlẹ̀ ogún ló fi bíbejì ìkúnlẹ̀ ogún ní ẹni ó fi bíbejì ṣùgbọ́n gbogbo inú kọ̀ọ̀kan tó bá fẹ́ bímọ báyìí ọkùnrin kan obìnrin kan ọkùnrin kan obìnrin kan ṣẹ̀rí àwa ní pé kágbàjẹ́ gbé mi wọ́n bí obìnrin mọ́ mi gbàjá bí abá Saheed wọ́n bí obìnrin mọ́ nínú ṣẹ̀ríà èmi máa fẹ́ obìnrin tọ̀dọ̀ ẹ̀ kò ní ọ̀fẹ́ obìnrin tọ̀dọ̀ tẹ̀mí. kọ́bí wàá rè obìnrin tí a bí ma kọ̀rẹ́ wà tó hábí obìnrin tí a bí ma rẹ̀ wà nítorí wọ́n sì ní nígbùn bá kúrò pàápọ̀ yìí tí ọ ibi àti ìbẹ̀láyé ìní a ní ọ̀fẹ́ tó bá kú pa tó fi wá pa pé wọ́n kọ́ dẹ̀dẹ̀ lẹ̀ lórí ilẹ̀ ayé ló ti bẹ̀rẹ̀ nù ní anábì gbogbo ẹ̀mí tẹ́ bá wá palájọ náà tí àlìká mi dé ní ọ̀nà àbòsí òun náà lẹ́sàn bẹ̀ gbogbo yẹ Boko Haram kọ́ Nàìjíríà ọlẹ́sàn bẹ̀ gbogbo tí Amẹ́ríkà pa ní Iraq ọlẹ́sàn bẹ̀ ìtàn pa ní Afghanistan ọlẹ́sàn bẹ̀ ní ìtàn pa ní Syria nẹ́sì ọlẹ́sàn bẹ̀
dùgbò ń lò fi súnà ká máa parí lọ́nà ìtọ́ nílẹ̀ kọ́lọ́ máa ṣe wá ní okùnfà bú ọlọ́sọ ní okùnfà rere àdùgbẹ́ bá fi dáadáa lọ́lẹ̀ yóò mọ̀ gbalada yẹn lọ ẹ bá fi tẹ̀lé dáadáa yẹn ó náà mọ̀ gbalada yẹn lọ ẹ bá sì fi ibi lélẹ̀ ó náà máa kó ẹ̀ṣẹ̀ yẹn lọ ó bá tó ṣe yẹn náà ló tó máa kó nù ẹ̀ṣẹ̀ wọn. torí díẹ̀ lóge wá fi ní májẹ̀mú inú àwọn oge tó bẹ̀rẹ̀ ń ṣe lóge kaná yẹn la fẹ́ wáyé wò òun náà ní àpapẹ̀ ní bídà. بدع في عصرنا حول الأطفال. wọ́n ní àwọn àdádálẹ̀ kan bẹ tí wọ́n ti dálẹ̀ ní agbègbè tó jẹ mọ́ ọ̀rọ̀ èékánná kò sí tẹ́lẹ̀ tí a bá sọ pé nǹkan bídíà ni òun ni pé irú ò sí tẹ́lẹ̀ ẹnìkan wá gbé kalẹ̀ náà pè ní bídíà lórí bọ́lá bá ń ròyìn àwọn pé bàdé sàmà wá ti wọlá ẹni ó gbé sánmà àtìlẹ̀ kalẹ̀ tí ò sínú sánmà àtìlẹ̀ tẹ́lẹ̀ ní suratu àkọ́ngọ́dún sọ pé mọ́ kóòtù bídíà nínú rúṣù ní iṣẹ́ àdádálẹ̀ náà òjíṣẹ́ àwọn òṣìṣẹ́ kan ti wá síwájú wọ́n wá ní àwọn ìlànà kan ń bẹ tó ní bàtà pẹ̀lú ìkànnà àdádálẹ̀ ni kò sí tẹ́lẹ̀ àwọn tó ti jẹ́yà wa tí wọ́n dàgbà lóbìnrin ńgbà àgbà ń sọ̀rọ̀ yìí wọ́n á jẹ́rìí sí pé kò sí tẹ́lẹ̀ kí làwọn àdádálẹ̀. وقد حدث في عصرنا بدعتان دخيلتان في مجتمعاتنا. wọ́n ní láwùjọ wa lénìí àfáà tó ń sọ̀rọ̀ yìí ó ń sọ̀rọ̀ láwùjọ mùsùlùmí àgàgà àwùjọ àwọn lárúbáwá tó yẹ bá sọ pé mùsùlùmá àwùjọ níjẹ́bẹ̀ ń bẹ almùsùlùmá alìsìlámì àwùjọ islam ó sì ń bẹ almùsùlùmá gẹ́rù islámì àwùjọ islam àmì ń pè ní almùsùlùmá al-jahili àwùjọ àìmọ̀kan níbi táwọn mùsùlùmí ń lò gbèsè ayé islam làwọn máa ń pè láwùjọ islam níbi àbájá ń lo ìgbésí ayé tí ọba islam mu náà ń pè ní àwùjọ àìmọ̀kan wọ́n wá lọ́wọ́ wọ àwùjọ wa lẹ́ni mùsùlùmí lẹ́yọ̀kan mùsùlùmí art àwọn àwùjọ nu wọ́n ló ti wá wọ àwùjọ wa mùsùlùmí lẹ́ni tó yẹ bá dé Saudi Arabia ẹ̀bà bẹ́ẹ̀ bá dé Sudan ẹ̀bà bẹ́ẹ̀ bá dé Kuwait ẹ̀bà bẹ́ẹ̀ bá dé Emirates ẹ̀bà bẹ́ẹ̀ bá dé Qatar ẹ̀bà bẹ́ẹ̀ bá dé Egypt ẹ̀bà bẹ́ẹ̀ bá dé Iraq ẹ̀bà bẹ́ẹ̀ bá dé Nigeria ẹ̀bà bẹ́ẹ̀ bá dé Algeria ẹ̀bà bẹ́ẹ̀ bá dé Libya ẹ̀bà gbogbo ìlú mùsùlùmí ló ti wọ̀ náà wọ́n ní àdádálẹ̀ méjì ni. مستوردتان من الغرب. wọ́n ní bọ́lọ́ ti wá wọ́n la gbà wá ní wọ́n gbé wá ní mustawara kí ẹ import nǹkan níbẹ̀ níjẹ́bẹ̀ wọ́n import ẹ̀ wá sáwùjọ wa ní kò sí tẹ́lẹ̀. رائجتان عند النساء غير الملتزمات. wọ́n láwọn obìnrin jẹ́ wọ́n àṣàgbàtà irú ẹ̀ làwọn obìnrin tí wọ́n èé ṣe Islam gẹ́rù الملتزمات. obìnrin tí Islam wọ̀ tí ọ̀ka Islam wọ̀ náà ń pè ní gẹ́rù multazima tó gbọ́bìnrin gidi àná ń pè ní multazimat obìnrin tí Islam jẹ́ lógún
nínú ọ̀rọ̀ rẹ̀ ìsìláàmù ni, nínú ṣe rẹ̀ ìsìláàmù ni, nínú múra rẹ̀ ìsìláàmù ni, nínú làákàyè ìsìláàmù ni, nínú ọkàn ẹ̀ ìsìláàmù ni, bó fẹ́ jẹun ìsìláàmù ni, bó fẹ́ sùn ìsìláàmù ni, bó fẹ́ múra ìsìláàmù ni, bó fẹ́ sọ̀rọ̀ ìsìláàmù ni, ìjọ lọ ìsìláàmù ni. Wọ́n pè ní alimul tẹ̀símà. Àwọn obìnrin tí ìsìláàmù jẹ lógún, wọ́n láwọn obìnrin tí wọ́n ṣagbátẹrù ẹ̀ lénìí tí wọ́n gbèrú multazimat. Àwọn obìnrin tí wọ́n kẹsì kún. Bọ̀bí tó bá ti rí tóbìnrin kan bá ń ṣe aláìkẹsì kún ni. Tó wá rí ẹlòmíì tó kẹsì kún tí ń ṣe ọkọ̀ sínú. Ó sì fọlúfọlú, ó sì gọ̀lúgọ̀lú. Náà. Wa tuqalliduhunna an-nisa'ul multazimat. Wọ́n ní ètò wa burú jù níbẹ̀ wà ní pé àwọn obìnrin tí wọ́n á jẹ́lẹ̀sìn gangan sister ní hijab òun náà wá ń kọ́ sí. ètò wa jẹ́ wá burú jù gẹ́gẹ́ bá bá ṣe sọ. Wa yufti ba'du ulama'i ad-dalal ahlu al-ahwa' lahunna bighayri dalilin shar'iyyin sahih. Wọ́n náà tó wá rí àwọn àfáà tí a ṣe fatiwa ẹ̀fọn pé ẹ máa ló ń so. Wọ́n láwọn àfọ́ wa ní ulama udọ́là, ulama ó àwọn àfẹ́ àsọ nínú halul hawa, àwọn àfọ́ onífẹ́ inú ẹbẹ́ múra ní ẹ máa sọ́gẹ̀ ǹso kò sí ń dá ilé wọ̀ bọ́bá wọ́ ká bá ìjáàbù náà ni, bọ́bá dé bẹ̀rẹ̀ ti ìjáàbù náà ni, ó dàgbára tí mo wọ̀ sọ́rùn ìkíni ìjáàbù. wọ́n ní ulama ad-dalal hadul hawa. wọ́n ní wọ́n wá mú wọn fún bá ti wá bigeri dalilin shar'iyyin sahih. ẹ̀rí pẹ̀lú àìlẹ́rí ẹ̀sìn tó lálàáfíà orí mẹ́yẹ orí bá bá sí dé ó náà àdọ́gbò lẹ́rí ṣùgbọ́n ó lè lẹ́rí tó pè lẹ́rí wọn ní gẹ́rù sahih, gẹ́rù ẹ̀rí rẹ̀ lálàáfíà. ọlọ́dún ni àátú burhanakum in kuntum sadiqin. ọ̀rọ̀ tó délé sọ̀rọ̀ agbárí yìí sọ̀rọ̀ fẹ́ẹ̀nú kílẹ̀ rí ẹ̀ bájú lódodo. wọ́n lélẹ̀ bídíà méjì. bídíà àkọ́kọ́ ya Sheikh. Tala'ul adfar, tatwilul adfar. ó ní kádé ìkànnà sí kó sá máa gùn lọ kó sí kíní nígbà mẹ́wàá rí àwọn obìnrin adé ìkànnà sí a máa gùn lọ ọkàn òun ló lè kánná yẹn ògì ló fi ń ṣe. omi ìwá tó ń bẹ gbogbo ìkànnà kí ó dà sí ó gbélé ní kàtélé ní ó sì kíní. omi tó wá tó ń bẹ èékánná oníke ní wọ́n pè ní azfar as-sana'iyya. al-azfar as-sana'iyya. èékánná oníke wọ́n máa fi yẹn bọ̀ ni artificial wọ́n á fi sí wọ́n wá fi bí gọ́ọ̀mù lẹ́mọ́lẹ̀ ó rí yá máa ti báyìí bọ́ fẹ́ mú nǹkan tó kó gé ní kò sì fẹ́ kọ́kàn kò fẹ́ kọ́ jábọ́ kí á sì máa bá tú ọmọbẹ lọ́wọ́ ọmọbẹ lẹ́sẹ̀ ọmọbẹ ní kíni bídíàtùn gẹ̀rẹ̀bíyà àwọn west ni wọ́n ní America, France, Italy, Germany bẹ́ẹ̀ lọ tí wọ́n ní
àwọn ìyàwó náà ti kọ̀sọ̀ wọn ní sin o kódà tí máa wọn ẹlẹ́ha torí pé àwọn àpá ìná nù sí pàtíwá fún pé kò tó burú ń bẹ̀. ẹlẹ́ẹ̀kejì talaqul adfar ó ní kátọ̀ nǹkan sí ìkànnà kátọ̀ nǹkan sí ìkànnà eléyìí bídí àméjèèjì nù ẹ̀ náà máa tẹ́ ń tó ṣe kọ́lọ̀ ni green ń bẹ yellow ń bẹ black ń bẹ àdàmọ̀dì ń bẹ inú àwọn ọjà tó ta ní sínú bí ẹlòmíì náwó ẹ̀ sínú náà tatwilul adfar wọ́n ní kí adé ìkànnì sí wa min al-muqsam wọ́n ní tó jẹ́ ẹ̀dọ̀ ọkàn anna ba'd an-nisa' wa ba'd ash-shabab ó ní pé a rí inú àwọn ọkùnrin inú àwọn obìnrin tí a jẹ́ ọ̀dọ́ yatrukuna adfarahum hatta tatul tí wọ́n fi ìkànnà wọn sílẹ̀ tí ó fi gùn wa yahudduna dhalika min alamati tahaddur wọ́n gbà pé ìdáwọn ṣe yẹn ìwà ọ̀làjú ni ìwà pé èmi náà ríta wọ́n náà ríta ẹni tí ọba sí ní aluko nígbà bá tí wọ́n gba nǹkan ní ìwà ọ̀làjú ọ̀rọ̀ ní ká compete náà bal dahanuha lẹ́yìn náà wọ́n tó ń kún lọ́dà bisa'ilin ahmara kafifin pẹ̀lú àwọn nǹkan olómi nígbà mẹ́bí omi àpòpá wò tí ó nípọn yu'raf bismi manicure wọ́n ń pè ní manicure ìyẹn ni tá máa fi sí ẹ̀rẹ́ rere ẹ̀mọ̀ kankan èyí tá máa fi sí ìkànnà ọwọ́ ní jẹ́ bẹ́ẹ̀ náà aw akladur tàbí pedicure tẹ́sẹ̀ níyẹn ẹ̀mọ̀ kọ́ àbá rí mú kẹ́lẹ̀ bá mú ọ̀rọ̀ dẹ́ndá náà لقد اهتمت المرأة في العصر الحديث اهتماما بالغا بأظفارها wọ́n lẹ́ máa ń bọ́rọ̀ kékeré o wọ́n ní àwọn òbí òde òní ibi tí a fi nǹkan sí dúọ̀dá ẹni dúọ̀dá ẹ̀ mi ò gbọ́dọ̀ má ṣe tí n bá jí sí mi náà tẹ́gbẹ́ وتفننت في تجميلها wọ́n lóríṣiríṣi ni o wọ́n lóríṣiríṣi ní bẹ lọ́dọ̀ obìnrin níbi ẹ ti máa ń ṣe wọ́n lóríṣiríṣi ni ó sáfẹ́ jẹ́ pé kémi náà sáré wa حتى تلفت النظر إليها tó pé gbogbo tí bá ti ń lọ làwọn èèyàn máa wò فكثرت مستحضرات ومستلزمات تجميل وتلوين وإزالة تلوين الأظفار مما أدى إلى إرهاق الأظفار وأدى إلى تغيير طبيعتها. wọ́n yìí lọ́wọ́ á jẹ́ kí àwọn kan yìí kọ́ pọ̀ káwọn bẹ pọ̀ ń díẹ̀ ó ti kọ́ lọ lọ́wọ́ à ń bẹ̀ ó sì ṣe àwọn oríṣiríṣi pé omi wa tó wá ní ó lé ni pé ìgbà mi wá ń bẹ àwọn nǹkan wọ̀nyí yóò tún wá dá burú sára nílànà àlera ó ń dá wàhálà lẹ́ta látàrí kánná níbi tí ó burú dé wọ́n mẹ́lẹ̀ máa ní. ومن المعلوم أن الأظافر مفيدة جدا للجسم. wọ́n lá gbọ́dọ̀ mọ̀ pé kánná tó náà bá fi síbẹ̀ yìí kọ̀kọ̀ fíbẹ̀ lásán wọ́n ní ó ní àǹfààní tọ́pọ̀ tí ń ṣe fún ara. وهي تساعد في التقاط الأشياء. ó ní máa ràn wá lọ láti lè mú nǹkan. وفي القيام بأعمال فنية. gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan téèyàn máa ń fọwọ́ ṣe láyé
èékánná lójú ṣíṣe. وهي تحمل بصمات أيضا. òun náà ló sì máa ń sọ àwọn ìlà ọwọ́ tí wọ́n ń pè ní finger thumbprint òun náà ní dáàbò bákan náà. وتعتبر بعض النساء أن تطويل الأظافر يزيد من جمالهن. wọ́n tún mọ́tẹ́ bá bí obìnrin léèrè wọ́n ní á gba àwọn obìnrin tí wọ́n ń ṣe apá kan náà gbà yí pé òun ni ó jẹ́ kí àwọn rẹwà sí. ولكن هذا فعل منكر مذموم خلاف السنة. wọ́n ní bẹ́ẹ̀ sì lọ́rọ̀ rí bẹ́ẹ̀ ní tí wọ́n ń ṣe tí ọ̀dà ni tó takò súnà Ànábì pátápátá. صلى الله عليه وسلم. والفطرة التي فطر الله العباد عليها ولا تستصيبه الأذواق السليمة. wọ́n ní bákan náà sì ré ọ̀tàkù àdámà àtọ̀dọ̀ Ọlọ́run tó lọ́n dámọ́ mẹ́ẹ̀ẹ́dẹ́nìyàn ìyí ẹ̀dá náà bá padà ní lẹ́yìn náà sì ní wípé àwọn tí àdámọ́ rere wọn tí ó bá tí ìbàjẹ́ lóbìnrin wọn ní láìkẹ́ àwọn tí àdámọ́ rere wọn ó bá tí ìbàjẹ́ lọ́kùnrin wọn ní láìkẹ́. àwọn kan bẹnu àwọn ọkùnrin tó bẹ bá dẹrú ẹ wò kódà bí wọn bá bùn lọ́fẹ̀ẹ́ kò ní fẹ́ alẹ́mìnà ọmọ jágbajàgba yìí tó padà mọ́ rẹ̀ sùkúlà rẹ̀. ọlọ́run sọ fún ayé pé fitratullah allati fatara an-nasa 'alayha. ọlọ́ni àdámọ́ ọlọ́run tó ń dámọ́ mẹ́ẹ̀ẹ́dẹ́nìyà ká fílẹ̀ bẹ́ẹ̀ ẹ lè rí ìyípadà. la tabdila li khalqillah. tó ń bá gbé kalẹ̀ yẹn ẹ lè rí kó yí pamọ́ sí fẹ́ nìyẹn. dhalika dinul qayyim. ọlọ́run lẹ́yìn náà ni ẹ̀sìn tó fẹsẹ̀ rinlẹ̀ ká fi àdámọ́ lẹ̀ pẹ̀lú àdámọ́ dọ́lọ́. walakinna akthara an-nasi la ya'lamun. gbọ́gọ́rù yẹn ni òmìnir Suratul Rum ayah 30 Quran chapter 30 verse 30. Now. وإطالة الأظفار على غير هدي سنة الفطرة. wọ́n ní kí èékánná gùn ó ti yapa súnà Ànábì. سنة الفطرة. súnà àdámá. وبعضهن تطيل أظفار الخنصر خاصة ويتشبه الإنسان هنا بسباع البهائم وجوارح الطير. وبعضهن يطيل أو تطيل. وبعضهن يطيل أو تطيل. torí pé apá kan náà àwọn obìnrin yìí èyí tí máa dá sínú èékánná kó náà ní khinsar èékánná ọmọdérin ìkànnì ọ̀dà sí ọ̀bẹ́nu wọn yìí nìkan ọ̀dà sí mẹ́. ويتشبه الإنسان هنا بسباع البهائم وجوارح الطير. wọ́n lọ bí bẹ́ẹ̀ tẹ́ bá wò dáadáa tẹ́ bá sì wo àwọn ẹranko abìjà àti àwọn ẹyẹ abìjà bí àṣá tẹ́ bá lè rásà mú dáadáa tẹ́ bá wo ìkànnì pẹ̀lú ìkànnì àṣà àti ẹnu àṣà ẹni pé yóò jọra wọn àtẹnu kó sí kíni jọra wọn bàbá ti sọnù tí a nù. وقد تقوم المرأة بإطالة أظفارها للزينة بزعمها. wọ́n gbà mí bẹ obìnrin ó sáà máa ń sọ̀sọ́ kíkà wọn sáà gùn ó gbà kó n fi ń sọ̀sọ́ lọ́kàn wọn ni. حتى تتبين هذه الأظفار وتطول. تتيبس. حتى تتيبس هذه الأظفار وتطول. títí ọ̀kan náà wà funfun ní ọjọ́ máa gùn sí i. إلى حد تبدو وكأنها مخالب طير كاسر. gbogbo mi bá rí ẹrù yìí pé àyíkánná ẹyẹ abìjà ni. وعلى نحو كريء مستقبل. bẹ́ẹ̀ sì ni bó ṣe rí yìí fún ẹ bá ní gbọ́mọ̀ rẹ̀ lára akọ nǹkan burúkú ni. ولا شك أن هذا الصنيع لا يجوز. láìsí méjì ń bẹ irú wà yìí ẹ̀sìn ọ̀fẹ́ rárá. لأنه مخالف للسنة النبوية صلى الله عليه وسلم التي تأمر بتقليم الأظفار وعدم إطالتها. lọ́kọ́ta kó súnà Ànábì tó ní agbọ́dọ̀ gé ìkànnà àgbọ̀ jẹ́ kí ìkànnà wa máa gùn. وتركها بلا تقليم. àbí ká gbé ìkànnà lẹ̀ láì gé ọ̀tàkù ìyẹn jẹ́ ó ti jẹ́.
ìdájọ́ kéèkánná gùn òun náà nìyẹn fọkùnrin ni o fóbìnrin ni o táwọn àgbàpá àfi ń sọgẹ ni ẹ̀sìn wọ̀ fẹ́ náà. Today's discourse is mostly concerned with the women. However, it also concerns the men as husbands, fathers alike. Because men are the protectors and maintainers of women as described by Allah subhanahu wa ta'ala in the Holy Quran. Surah An-Nisa, Allah said, men are the protectors and maintainers of women because Allah has given the one more strength than the other and because they support them from their means. Likewise, in Surah Al-Tahrim, Surah Al-Tahrim, verse 6, Allah said, O you who believe, save yourselves and your families from a fire whose fuel is men and stone, over which are appointed angels, stern and severe, who flinch not from executing the commands they receive from Allah, but do precisely what they are commanded. Thus, it is expected for the man to know the Islamic positions regarding his wife, his daughters, sisters alike, in order to be, as Allah has described in these verses, as protectors, maintainers, and the caregiver over our women. Therefore, the scholars classified this topic that we are delving into under the Fiqh of ornamentation or beautification, the jurisprudence of Islam concerning ornamentation or beautification. Beautification or ornamentation, it's a natural thing, but if you fail to follow the right course, it could lead to hell. It could lead the practitioner, whoever is engaged in it, to see the wrath of Allah subhanahu wa ta'ala in the hellfire. In the same vein, if it is well practiced, then obviously it can lead the practitioner as well to paradise, to see the pleasure of Allah subhanahu wa ta'ala. To underscore this fact, one day a companion came upon the gathering of the Prophet. He was dressed gorgeously, adorning a golden ring. When he came upon the gathering of the Prophet, then the Prophet looked at him and said, "How could any one of you be audacious at entering the hellfire?" Then the Prophet went unto him and he pulled out the golden ring from the finger of that particular companion in question and he threw it away. Then when that event lapsed, some companions came unto the companions that was scolded and they told him, "The Prophet have only forbade you of it, but you can use it to present it to your wife or daughter. You can still benefit from it." But this companion are so cautious of the Prophet's response to what he did, he refuted that advice that was coming from the companions, and he said, "By Allah, I will never use my hand to pick a thing the Prophet took away from me and threw away." So that is the practice of the companions of the Prophet, who are so ahead at trying to follow to the letter whatever command or instructions that come from Allah as well as from the Prophet Muhammad sallallahu alaihi wasallam. In another narration, one day the Prophet came out to his companions. He held in one hand a silk piece of cloth, in another hand he held a gold material. Then he now said, "These two things are forbidden for the men in my ummah. However, they are permissible for the females in my ummah." So that's why the area of ornamentation and beautification, it's a very important topic in Islam. And why it is very important is because we have behind it, when you are not conscious of it, there are those whispering of shaitan behind those calls for ornamentation and beautification. Because that starts from time immemorial when Allah subhanahu wa ta'ala created man, when that enmity
started between man and shaitan. For that reason, said Kutu in the opening of his exegesis on Surah to Araf, Quran 7 verse 1, he wrote that what Allah subhanahu wa ta'ala, the issue of ornamentation is very important. And he said that what the manner Allah subhanahu wa ta'ala has given instructions and command for abiding by faith in Allah, the same manner, the same tone he has used for commanding concerning beautification and ornamentation. That is why we need to be very careful concerning the issue of ornamentation. And when you look at Surah Al-Araf, Quran 7, verses 27 to 28, Allah said, O ye children of Adam, let not Satan seduce you in the same manner as he got your parents out of the garden, stripping them of their raiment to expose their shame. For he and his tribe watch you from a position where you cannot see them. We made the evil ones friends only to those without faith. When they do aught that is shameful, they say, we found our fathers doing so, and Allah commanded us thus. Say, nay, Allah never commands what is shameful. Do you say of Allah what you know not? The story of Qabil and Habil in the Holy Quran also was also precipitated through beautification issue. Due to the tradition Allah gave to the family of Adam, salam, such that according to the scholars of Islam, they made us understand that the wife of Adam had 40 twins. And each of the twins are always a pair of boy and a girl. And we had 40 like that. Then being the first family on earth, that was the way Allah created the multiplicity of human race. It started from this single family. The female of the first twin will marry the male of the second twin. The male of the first twin will marry the female of the second twin. In that order, Allah gave them that rule. And in that order, they alternated the procreation between them. Then we have this large human race. Due to that, when Qabil discovered that the woman he was to marry is not that beautiful, then he now preferred the woman that Habil was to marry. And he was hell-bent at causing destruction to Habil. Eventually, he spilled the blood of his brother. And that set the tradition, the background for blood spilling on the surface of the earth. And it is the reward of Allah for him, the punishment and wrath of Allah on him, that any blood that is spilled on the surface of the earth till the present moment until eternity, Qabil will always have a reward, a commission, a part of that. He will always share a part of the wrath. So that is why we want to underscore, we want to bring out from that for the fact that beautification or ornamentation can lead to seeing the wrath of Allah subhanahu wa ta'ala. That brings us to the innovations concerning fingernails. Innovations that we found in our contemporary world today concerning fingernails. Two major innovations have surfaced in the modern Muslim societies across the world, imported from the West, mostly accepted by the non-conscious Muslim women. The conscious Muslim women is conscious in all her disposition, that is eating, drinking, dressing and the likes. However, the unconscious Muslim women, they are the one craving for these imported ideologies or imported practice that we are talking about concerning the fingernail. Non-conscious Muslim women are the practitioners of this act we are talking about. However, unfortunately, most conscious sisters, some conscious sisters nowadays are copying this trend. And more appalling, to make the case more appalling and disgusting, is the case of the misguided scholars that we found today that invent unfounded verdicts with no known evidence or evidences to support this trend. The first of these two innovations is growing stroke lengthening of nails and artificial nails. Attaching artificial nails to our nails.
and the growing or lengthening of the fingernails. The second one is the painting of fingernails with various colors. So if you look at the lengthening of our nails or the attaching of artificial nails, it is disgusting that even youths today allow this to go on among our sisters, among our families, and they claim that it is part of modernization, it is part of civilization. Painting the nails with thick red colors for finger, which is called the manicure, and those for the fingernails of the legs called pedicure. Some sees it as an inevitable necessity, such that they spend huge amounts on it just to beautify themselves and causing even injuries to their own body at some other times. But some of them have failed to know or understand the importance Allah subhanahu wa ta'ala have attached to these fingernails. Because the fingernails is here to assist us when we want to pick or handle things. It is there to protect our thumbprints. It is also there to even beautify our hands. That's why Allah subhanahu wa ta'ala have placed it there, and a host of other reasons and benefits. But some claim that attaching the manicure and the pedicure gives them beauty. But this is against and totally against the sunnah as well as natural creation. It is against natural trait that Allah subhanahu wa ta'ala has given humanity. In fact, we have found even today, those that still have this natural trait uncorrupted, they found this trend disgusting. Either as a man, you find it disgusting having your wife attaching such or painting her fingernails. Even as a woman, you find it even disgusting to see your sister or your daughter engaging in such. These are people that have not gotten their natural traits corrupted by all these importations we are talking about. This Allah subhanahu wa ta'ala confirmed in Surah Rum, Quran 30, verse 30. Allah said, that is Allah's handiwork, according to the pattern on which He has made mankind. No change let there be in the work wrought by Allah subhanahu wa ta'ala. That is the standard religion, but most among mankind understand not. Therefore, lengthening of the nail is contradictory to the sunnah. Some leaves out the index finger alone. They allow the nails of the index finger to be lengthened, and you cannot allow the appalling look of that fingernails when it is lengthened. You can just resemble it to that of the claws of the preying animals, like the hawk and the likes. So this act is not acceptable in Islam, and it is contradictory to the sunnah of Prophet Muhammad sallallahu alaihi wasallam. That is the Islamic judgment concerning lengthening of the fingernails and painting of the fingernails. وتطويل الأظفار منهي عنه وأمر مكروه وتقليمها من السنة كما ورد في حديث سنن الفطرة. wọ́n ní ilé ìgbà yìí pé kéèkánná gùn káfíń kánná ẹ̀kọ́ máa gùn ẹ̀sìn wọ̀ báláyé ọ̀rọ̀ tó burú járe bẹ́ẹ̀ tó burú járe inú ẹ̀sìn wa torí pé kí agé kánná yẹ gan ni sunna Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. lẹ́nà yìí pé tabawo mú tá a sọ̀rọ̀ ìpátá wọn fi rẹ̀ lẹ̀ pé وهذا كله gbogbo tá a sọ yìí tá a sọ pé ọ̀dà yìí لمنع ما يمكن أن يتراكم تحت هذه الأظفار من الأوساع المضرة بالصحة والتي حذر الأطباء من مغبتها. wọ́n ní torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan wọ̀nyí lọ́rọ̀ọ̀rùn kí àwọn ẹ̀gbin tó lè kó ìnira bá láàfíà ẹni kọ́sápọ̀ síbẹ̀ lóṣù tó lọ́wọ́ dókítà bá wa sọ̀rọ̀ lọ́lọ́gùn lọ́dọ̀ lọ́nà àtún retí wọn náà tí wọ́n bá sọ̀rọ̀ lẹ́ni náà lórí àwọn abútí bẹ́ẹ̀bẹ́ tí àwọn oní ìmọ̀ àwòsàn ìgbàlódé tẹ́sí kìlọ̀ fún wa ń bẹ̀ bí ká sá fún un. ní abẹ́ yẹn ni wọ́n kan ìgbé ìkànnà sórí ìkànnà táǹpẹ́lẹ́ kan oníke
ودي topic الأباء كفوقني تركيب الأظافر الصناعية kí ó lè gbé àwọn èékánná oníke tí wọ́n ti ṣe òun náà láwọn fi sọ́wọ́. وتسعى بعض النساء إلى تزيين الأظفار البارئين بالأظافر الصناعية أو الاصطناعية. ó nílé ní àrí ọ̀gọ̀rọ̀ náà àwọn obìnrin tó yẹ pé ìtí á gbájúmọ́ tọ́jú wọn lókùn jẹ́ pé àwọn fẹ́ ṣọ̀ṣọ́ pẹ̀lú èékánná àwọn pẹ̀lú àwọn èékánná oníke yìí oríṣiríṣi. وهي نوع من الأظفار البلاستيكية تشبه الأظفار الخلقية تأخذها المرأة وتصبغها بأصباغ متنوعة. wọ́n lọ́pọ̀lọpọ̀ àwọn nǹkan yìí inú plastic náà ti máa ń ṣe àwọn ké bẹ́ẹ̀ bí wọ́n bá ṣe tán tí àwọn yẹn bá rí yóò rí pé kaná gidi ni ó sì kọ́lọ̀ ni wọ́n máa ń kún lẹ́yìn yẹn olùbìnrin wà fi sọ́wọ́ á lẹ̀ mọ́wọ́ dáadáa kí ọmọ bá jábọ́ eléyìí sì rè ṣẹ̀ríà Islam ọkọ̀ yàtọ̀ pé هذه الأسفار حكمها حكم ما تقدم أن الشريعة الإسلامية نهت المرأة المسلمة عنها. wọ́n dájọ́ eléyìí adé kaná sí ni a fi agbé ike sí ni ṣẹ̀ríà Islam kọ̀ fún gbogbo obìnrin mùsùlùmí. ọ̀kan náà àbá àwọn kò ní Dr. Majid Al-Bayyar أكد أن هذا يضر بالأظفار الأصلية. afẹ́sìn ni ó tún wá ní ìmọ̀ mẹ́sìn ó wá ń sọ yìí pé ó ní àwọn àwà yìí ní káfí ìkànnà bu ìkànnà ó ní a máa kó bá ìkànnà pilẹ̀. وينتج عن ذلك تشويء يسبب تهيجا حول ثنايا الجلد وإصابته بالتهاب مختلفة. ó torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn aburú ní máa ti bẹ́ẹ̀ ṣẹlẹ̀ ó lóyún àkọ́kọ́ ìbànújẹ́ ni pé èèyàn bá ọba ara ẹ̀ jẹ́ ó tún máa ń ṣe àwọn aburú ṣíṣì fún skin tó tún máa àìmọye àrùn àìmọye aburú ṣíṣì làwọn máa ti ara rẹ̀ kó torí díẹ̀ ń kọ fún wa gẹ́gẹ́ bí àwọn afẹ́sìn lẹ́nu wa kú طلاق الأظفار kí a pa lọ́dà ká pa èékánná lọ́dà yẹn náà pè ní paint ọ̀bẹ̀rẹ̀ gẹ́gẹ́ lóṣìṣì lọ́dọ̀ àwọn obìnrin. وطلاق الأظفار بمادة حمراء أو بيضاء أو غيرها. wọ́n nígbà mí ń bẹ àwọn obìnrin mi ètò wo àwọn ni tó bá jẹ́ pupa nígbà pupa wo náà ló fi kún ìgbà mi ń bẹ bàìdọ́ white ni wọ́n nígbà mi bẹ kọ́lọ̀ oríṣiríṣi ń bẹ lọ́dọ̀ àwọn obìnrin. تغطيها وتصنع طبقة عليها. wọ́n ní yóò fi sí orí èékánná àti èékánná ọwọ́ àti èékánná ẹsẹ̀ iná wà lé lórí. وهو ما يسمونه eléyìí rèé tí àwọn obìnrin ń ṣe yìí ẹ̀sìn wọn fẹ́ àwọn àfá Islam wọ́n kọ́ gẹ́gẹ́ bí ọ̀kan náà àfá sọ pé tásà. كثير من النساء إلى طلاء أظافرهن بألوان مختلفة بمادة المناكير وتعتقد أن لذلك علاقة وثيقة بجمالهن. wọ́n lọ́pọ̀lọpọ̀ bí tó ń ṣẹlẹ̀ tí wọ́n ń kún ọwọ́ wọn ládàá oríṣiríṣi ìkànnà lọ́pọ̀ oríṣiríṣi nínú ẹ̀mí wọn ń gbà yí pé ọ̀ṣọ́ ní fáwọn ó tún lè káíwá wọn ولكن لم تعلم أن ذلك يحدث متاعب لها. wọ́n ní kò mọ̀ yí pé eléyìí wàhálà ní fóbìn àgàgà omi tó bá lóun jẹ́ mùsùlùmí wàhálà ńlá ní fún. ومن الغريب أن يظهر ذلك في أماكن بعيدة عن مكان الظفر فاستعماله قد يؤدي إلى حدوث التهابات شديدة بجلد الجفون لأن الأظفار وما عليها من طبقة المناكير قد تلامس جلد الجفون وتحدث به
حساسية، ولأن الأطفال مكونة من خلايا قرنية صلبة فإنها تقاوم حدوث الالتهابات. wọ́n ní kókó ọ̀rọ̀ wọn náà ni pé gbogbo táwọn ìpátá olójẹ́ wàhálà fún ara obìnrin tó pọ̀pọ̀lọpọ̀ kan tó ń tọ́ yìí náà pọ̀pọ̀lọ jẹ́ kẹ́míkà tó sì ní àwọn aburú ìbọ̀rúsìíríṣìí tí ń kó nínú ara inú skin. torí díẹ̀ ló ṣe pé ó ṣe pàtàkì láti jìnà sí àbá àti asọ̀lẹ̀ kan inú ọ̀rọ̀ rẹ̀ kan tó sọ Dr. Majid Al-Bayyar. إن اطلاع الأطفال بالمادة الكيميائية ó ní kí a máa tọ́ nǹkan sí ìkànnà yìí pẹ̀lú àwọn kẹ́míkà oríṣiríṣi tá a máa ń lò yìí. لها تأثير الضار على الأطفال. ó ló nípa tó pọ̀ tó jẹ́ orípa ànira lórí ìkànnà. حيث إن هذه المادة تعزل الهواء. ó lákòókò àwọn kẹ́míkà dá nǹkan sára yìí ó nínú tí kò máa fi ní pé afẹ́rẹ́ tó yẹ kó máa fẹ́ sí ìkànnà àkọ́dí ó ti léwu fún ìkànnà yẹn. وتمنع تبادل الرطوبة بين الظفر والجلد. ó náà àdámá ni pé láàrin ìkànnà àti ọwọ́ àti awọ ara ó níye bí wọ́n ṣe fẹ́ kí ó gbóná máa pẹ́ kó tutù máa tábàdí wá ń lo nǹkan yìí ó ní ọkọ̀ di. إنه في هذه الحالة عادة ما تصاب الأطفال بالإسفرار. onígbà mi bẹ a máa jẹ́ kí ìkànnà ìlú mi yẹ kọjẹ́ lò. وتفقد لمعانها. nígbà mi bẹ kí ìkànnà dídé ìkànnà tí máa kọ yẹn ràn yẹn asàfẹ́ kọ ẹ̀. وتصبح هشة سهلة الكسر. yóò wá jẹ́ ńgbà ló ìkànnà bẹ́ẹ̀ gbà mi bẹ kì í tí ẹ bá fi nǹkan kẹrẹ báyìí ó lè kàn ó lè yá. مع أن الجلد المحيط بالأطفال يصاب والحكة بالإكريمة والحكة. oníbẹ̀rẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ìkànnà wọ̀nyí àbí àwọn ara tí ìkànnà yìí kó má tó pé kírímù gbogbo dàbí ń pa èrè ó lè ṣe àkóbá tí ó kò bá torí díẹ̀ làwọn àfáàsọ yìí pé ìdájọ́ ọrú nǹkan báyìí. لا يجوز للمرأة المسلمة أن تستعمل هذه الأسباب إذا كانت تصلي. wọ́n ní kò tọ́ fún obìnrin mùsùlùmí kó lo àwọn nǹkan wọ̀nyí òkúrújárí àgàgà obìnrin tó ń kírun. لأنها تمنع وصول الماء. tó gbé àwọn nǹkan wọ̀nyí ò ní jẹ́ kí omi dé orí ìkànnà ìbọn bá sàlùwàlá. وكل شيء يمنع وصول الماء فإنه لا يجوز استعماله للمتوضئ. gbogbo nǹkan tó bá ti sì pé ó bá ti kọ́ ní kí omi kan ìkànnà ẹni ìkànnà ọwọ́ ni ìkànnà ẹsẹ̀ ní àbára irú nǹkan bẹ́ẹ̀ fún ẹni tó bá jẹ́ ẹni tó ń sàlùwàlá lọ́kùnrin lóbìnrin èèwọ̀ ni fún. ومن المعلوم أن الوضوء والغسل عن الحدث يترتب عليه تعميم سائر البدن بالماء، فعلى ذلك ينبغي إزالة كل ما يمنع وصول الماء إلى الأعضاء. wọ́n tó rí díẹ̀ nínú ẹ̀sìn wa a gbọ́dọ̀ mọ̀ wípé àlùwàlá ṣíṣe ìwẹ̀ wíwẹ̀ kó nínú àwọn ẹ̀gbin bóyá àtọ̀ ni àyàgbẹ́ ni tàbá níwẹ̀ jẹ́nàbàlá ni ìwẹ̀ ẹjọ́ ṣùṣù ni ìwẹ̀ ẹ̀jẹ̀ bímọ ni ẹnìkan kú láàrin wa fẹ́ wẹ̀ ni ẹnìkan ọfẹ́ gba ìsìláàmù ni gbogbo tó bá ti lè kọ́ dí kí omi kárí ara ọ̀ràn yẹn ni kámùkẹ́ kú ó dà tí a bá lé nìkan kú obìnrin ni ẹ wá fẹ́ wẹ̀ ẹ wá rí pé ọtọ paint sọ́wọ́ ọtọ sẹ́sẹ́ kẹ́ ẹ tó wẹ̀ ẹ kọ̀ hánà ẹ gbọ́ wẹ̀ bẹ́ẹ̀ bá wẹ̀ bẹ́ẹ̀ kò níwẹ̀ yẹn ẹ kọ ǹjẹ́ ìṣẹ́dẹ̀ kọ sínú ẹ lọ mú bíléèdì ẹ ha gbogbo paint yẹn ọba àgbẹ̀yìn wákàtí márùn olóòtú kan wíwẹ̀ bẹ́ẹ̀ ni tó bá ṣe attachment ẹ̀kọ́ gé yẹn dànù lórí ẹ̀ ló gbé yẹn gbọ́dọ̀ nígbà tá a sì mọ́jọ́ dá èèwọ̀ ni gbogbo tí ó bá ti lè dínà kí omi kan ara tàbí kọ́ kí nǹkan náà agbóhani ó dàgbà mi bẹ ẹnu mi bẹnu wa wọ́n mú náà yín lọ lọ́wọ́ á mú abẹ́lẹ̀ àdá níbà ìtọ́ ọ̀tàn lọ́wọ́ á kàn sí ẹ lọ́wọ́ tó bí mẹ́ta ọ̀kákún ọwọ́ abẹ́sẹ̀ kìyàmù lè ọwọ́ lọ sàlùwàlà orí ẹ̀ lọ́wọ́ sàlùwàlà lé ọ̀làlùwàlà
ọkọ̀ hana tí ó ní símẹ̀. Bẹ́ẹ̀ náà lẹ́nu mi ń bẹ tí wọ́n máa ń lo ìpara, àwọn ìpara tó ṣe yí pé tí wọ́n bá lo àwọn ìpara yìí máa jẹ́ kó mi lérò lọ́wọ́, ní jẹ́ kí omi dé arọwọ́, kì bá sọ̀kọ̀ kó tóbi ní ọbẹ̀ jáde lọ́dún para ọbẹ̀ sàlùwàlá omi wá lérò lọ́wọ́ ẹ̀ báyìí kí ní ẹ̀kọ́ dí kómi kan rẹ̀ kò lálùwàlá yẹn tó bá fàbẹ́ yẹ kí kò nírun àbí kọ́kọ́ nù báyìí kọ́ fọ́ kọ́mọ́ sí kankan bẹ́ẹ̀ gbogbo eléyìí òun náà ni ẹ̀kọ́ tí a gbọ́dọ̀ gbẹ̀jú ní àtìkọ́ náà. فإذا منع مانع من وصول الماء إلى الأطفال بسبب وجود الطلاء أو وسع من غير ضرورة لم يصح وضوءه أو غسله. wọ́n torí jẹ́ gbogbo ẹnikẹ́ni tí nǹkan kan bá kọ́ di omi láti kan ìkànnẹ̀ látara pọ́tọ̀ píntì ni o àbólò ìpara ni o tàbí ìgbín lọ́kọ́ di wọ́n ní rẹni bẹ́ẹ̀ àlùwà rẹ̀ ò ní àlàáfíà ìwẹ̀ tó sì wẹ̀ náà kò lálàáfíà. lima rawahu Ali ibn Abi Talib an nabi sallallahu alayhi wa sallam. tó bá dísì kan bẹ́ẹ̀ tí àlì gbà wà látọ̀dọ̀ àná Muhammad sallallahu alayhi wa sallam tó bá yẹ pé. man taraka mawdi'a sha'ra min janaba. wọ́n ní gbogbo ẹnikẹ́ni tó fẹ́ wẹ̀wẹ̀ jẹ́nàbà tí ó wá sẹ́kù ní tó ṣe déédéé ààyè irun kan lára ẹ̀ tí wọ́n náà bá wo ẹ̀ẹ́dẹ̀ máa nínú lápá Ànábì ní tí wọ́n bá wo ẹ̀jẹ̀ náà bá sọ fún Àlí tí wọ́n bá wo ẹ̀jẹ̀ náà bá tó wá sẹ́kù bí tíntín ààyè irun kan lára rẹ̀ tí omi ò dé lam yusib al-ma' tí omi ò dé bẹ́ẹ̀. fa'ala bihi min an-nar kadha wa kadha. Ànábì tó bá dọjọ́ gbé dàlí kíámà ọwọ́ ààyè yẹn yóò wọ́n náà nítorí ọwọ́ ààyè yẹn wọ́n máa fi náà tẹ̀ báyìí wọ́n fi náà tẹ̀ báyìí wọ́n fi náà tẹ̀ báyìí. lóye pé tí irú àwa tá a máa ń lò ká ọkùnrin ló lò ká ní obìnrin ló lò ká wá fún ọwọ́ wá fẹ́ sàlùwàlá tó o bá ti lè bọ́ ọ láti yí báyìí tó ló dé inú ẹ̀. bẹ́ẹ̀ náà lóbi tó ń lo earring tó kún létí sísìn tó fẹ́ sàlùwàlá ń bọ̀ bá ń débi pé ń fọ eré pàdé yóò yí tómi ó débẹ̀. gbogbo eléyìí la gbọ́dọ̀ máa gẹ́gẹ́ mùsùlùmí. ìdáwọ̀ ìbẹ̀ àwọn aago mi ń bẹ téèyàn lè sàlàwá pẹ̀lú omi ọwọ́ fún ẹ lọ́wọ́ nígbà bá ń sàlùwàlá wọn láti fà sókè fà sálẹ̀ báyìí tómi ó dénú ẹ̀ tó bá fẹ́ ní àlùwàlá látara àdíìsì yìí Ibn Majah gbà wá Abu Dawud gbà wá ìbẹ́nu alùmọ̀ọ́bù ọlọ́wọ́ ọjọ́ wa ọ̀nà Ibn Muslim gbà wá bẹ́ẹ̀ lọ ìbẹ́nu Majmu' Imam Nawawi ọlọ́wọ́ ọjọ́ 887 Imam Ibn Qudamah náà gbàdúmọ́ gíní 227 bákan náà ọdún wà lọ́dọ̀ Umar. عن عمر أنه رأى رجلا يتوضأ فترك موضع ظفره على قدميه فأبصره النبي صلى الله عليه وسلم فقال ارجع فأحسن وضوءك. wọ́n jọ kan Umar sọ yìí pé ọlọ́kùnrin kan tó ń sàlùwàlá tó wá fi ààyè ó fi ìkànnà ẹsẹ̀ rẹ̀ inú ibi ìkànnà ẹsẹ̀ rẹ̀ omi ò débẹ̀ Ànábì wá rí Ànábì ní erjì padà lọ sàlùwàlá fàásìnù wudu'ak irú àlùwàlá pàtìpàtì ó lọ sí yẹn lọ sàlùwàlá dáadáa bó ṣe kó sí lórí díẹ̀ ló ṣe pé ẹ̀sìn wa ọ̀tàkù gbogbo àwọn ọ̀nà pàtìpàtì dáhùn bá ṣe ìmúra ẹ̀ tó kù díẹ̀ káàkiri látara ìdílé àwọn àfẹ́ẹ̀sìn wọn ní fatiwa oríṣiríṣi tí wọ́n ṣe lé lórí ìgbọ́rọ̀ tó pọ̀ ni nígbà tí ó di pé nǹkan yìí tó fọ́nká àwọn àfáà ṣe fatiwa oríṣiríṣi lé lórí kátó wá lọ bí fatiwa àwọn àfáà ìyàtọ̀ ń bẹ láàrin kátó paint àti ká dé làálì báwo bí ó béèrè pé làálì ńkọ́
oge ìpìlẹ̀ làálì ó sì wà nù súnà fitra látàyé ànábì sallallahu alayhi wa sallam làwọn èèyàn ti máa ń lé làálì dáná sí fọwọ́ sí kọ́lọ̀ ni làálì ní kò lè kọjí omi ẹ̀sìn wa ọgbà láàyè obìnrin ó lè lé làálì sọ́wọ́ ó lè lè sẹ́sẹ̀ oge náà ni obìnrin a máa soge sọ́wọ́ a máa soge sẹ́sẹ̀ ṣùgbọ́n táwọn afẹ́ ẹ̀sẹ̀ sọ lórí yẹn wọ́n ní àkọ́kọ́ gbogbo obìnrin tí ò tí ì délé ọkọ ó gbọ́dọ̀ jẹ́ kí ọ̀ṣọ́ rẹ̀ wọn ní máa bá ẹni tí abẹ́kọ́ máa ṣe ọ̀ṣọ́ jù lóbi tó wà ní ọkọ torí ọkọ ẹ̀ bẹ́ẹ̀ sì wá ṣe fẹ́nu Ànábì nígbàtí Ibrahim Abbas ròyìn ó ní Ànábì máa ń ṣe ọ̀ṣọ́ fáwọn ìyàwó ẹ̀ àwọn ìyàwó ẹ̀ náà máa ń ṣọ̀ṣọ́ fún níjọ́ kan ọ̀kan náà máa kí wọ́n mọ̀ lè pé àmọ́mọ́ Ibrahim Abbas lójú alátàlá ní ma ọwọ́ ní sí ọ̀dọ̀ ẹ̀ ọwọ́ bá tí ń kó mú ẹnugbọ́n rẹ̀ lọ́wọ́ ẹ̀ tí wọ́n tún ṣe tó ń wọ́sọ tó ń yẹrẹ ẹ̀wò yẹ wá ní ọlọ́bì kan ní ó ń lọ́bì kan bó lẹ́yìn tó rásí ilẹ̀ múra ẹ̀ níbẹ̀ ní òun ti súnà ní ó ti dáná bí náà sí fún ìyàwó ẹ̀ ìyàwó ẹ̀ náà máa ń ṣe fún wọ́n fẹ́ lọ yọjú sí ìyàwó mi ní kó mo sì múra tòbú náà ti múra lẹ́dẹ̀ ní torí díẹ̀ ẹnu tó bí lè fi múra fọ́kọ́ ẹ̀ ó ní làálé ó làálé ẹsẹ̀ arógé ni dáwọn bá sọ yí pé ojú obìnrin àtọwọ́ obìnrin ẹ̀rìkan fà mara wọn lọ́wọ́ ṣé kó bèé bojú kó bu ọwọ́ àmọ́ra wọn àpá kan jẹ́gbà pé ó láti bojú ó láti bọwọ́ kó dágbà pé ojú bíbo ọwọ́ wíwo ọ̀ràn yẹn ni wọ́n lẹ́rìí wọn agbẹ́nìbà yí pé kìí sọ̀rọ̀ ní kó bèé bojú tó bá bòfin dá àwọn òsè pé kò sínú ẹ̀sìn ó lè tọ́ bá gbọ́ àgbà sọ pé ìbòjú ó sínú ẹ̀sìn mọ̀ pé àwọn àpẹ́ ìsúnú mọ̀nàfíkí àpá ni ṣùgbọ́n tí kó bò kọ́mọ́ bò sọ́nà ìbíkẹ̀ onífà mara wọn lọ́wọ́ àwọn jẹ́ wá lóbi lè sí ojú lè sí ọwọ́ lẹ̀ wọ́n tó bá ti pé kò ní bojú kò ní bọwọ́ kò gbọ́dọ̀ sí ọ̀ṣọ́ ní májèlú tàbí kò ní pé kọ́ má sí ọ̀ṣọ́ sójú àtọwọ́ bá fẹ́ jáde torí díẹ̀ láàlì lọ́dọ̀ àwọn àfẹ́ Islam wọ́n gbà láàyè látàrí àná Muhammad sallallahu alaihi wasallam ó sì wà nù fitra lẹ́yìn yẹn wọ́n fẹ́ wo fatiwa àwọn àfá lórí àwọn àṣà méjèèjì tá a ní ọ̀dá yìí àwọn àfá ti ṣe fatiwa lé lórí rẹ̀ gẹ́gẹ́ ọ̀kanú àwọn àfá àtàkùnfà lẹ́ẹ̀kan Dr. Majid Al-Bayyar afẹ́sìn ni afọ́múnímọ̀ mẹ́sìn ni ó sì àwọn báàsì oríṣiríṣi ó sì àwọn ìwádìí lóṣiríṣi inú àwọn àbájáde ìwádìí ẹ̀ inú fi máa fatiwa wá in bẹ dáńpẹ́ ní alifatawa al-ilmiyya àtibíyà fatiwa ìlànà ìmọ̀ ìwòsàn ìgbàlódé lérí ọ̀rọ̀ yìí ó sì ń bẹ fatiwa ulama fuqaha fatiwa àwọn afọ́ní fíkì kí ìdájọ́ fíkì lé lórí àfáà yìí gbà tó ń sọ̀rọ̀ tiẹ̀ náà. بعض أقوال بعض العلماء وبعض فتاواهم wọ́n ní abẹ́sọ díẹ̀ fa nínú ọ̀rọ̀ àwọn àfá àti fatiwa àwọn lórí ọ̀rọ̀ yìí. أقوال الأطباء
àkọ́kọ́ kí ni ọ̀rọ̀ àwọn àfá onímọ̀ mẹ́sìn náà Dr. Majid Bayyar ó sọ báyìí pé في ضعف علمي قامت به إحدى الجامعات. wọ́n nú àwọn ìmọ̀ ìwádìí ìmọ̀ tí àwọn yunifásitì kan tí wọ́n sì wádìí lórí ọ̀rọ̀ yìí. تم أخذ البقايا الموجودة تحت أظافر الطلبة ووزعت هذه البقايا في أطباق خاصة في درجة حرارة الجسم. wọ́n ní a mú àwọn kankan nínú ìkànnà àwọn obìnrin tí wọ́n ń ṣe àwọn nǹkan wọ̀nyí wọ́n lọ sí tẹ́sítì fún. ووزعت هذه البقايا في أطباق خاصة في درجة حرارة الجسم. wọ́n wá fi sínú àwọn ààyè tí àwọn kan jẹ́mọ́ bí ń ṣe ìwádìí wọ́n lọ sí ìgbìnàpẹ̀ mahamali kẹ́kẹ́dàpẹ̀ láàbù wọ́n wá fi sí ilé ẹmú kíní ẹmú nínú ilé ẹ̀fẹ́sẹ̀lẹ̀ ẹmú nílé ẹ̀fẹ́sẹ̀lẹ̀ láti wo lẹ́wù bí transition wọn bó ṣe rí. وفحصت الأطباق ميكروسكوبيا فكانت النتيجة وجود مئات من الأنواع المختلفة الجراثيم الضارة الفتاكة في هذه البقايا كامنة منتظرة. wọ́n ní gbà wá wò tí wọ́n àbájáde ní pé wọ́n rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí a máa ń tọ́pìntì sọ́wọ́ yìí wọ́n rí pé wọ́n padà rí àwọn germs kan tó lè pé tí máa kó ìnira báyàn tó pọ̀ bẹ̀rẹ̀ gẹ̀dẹ̀ tó pé ó lè bá tèèyàn jẹ́ tó ń bẹ nínú àwọn ara yìí. كامنة منتظرة الدخول إلى جسم الإنسان. wọ́n tó pé ó wà ń bẹ̀ tó sì ti fọ́n ká tó lè wọnú ara ọmọ ẹ̀dẹ́ nìyẹn. وبخاصة عند تناول الطعام. wọ́n lágàgà ìgbà tí nǹkan yìí àsìkò tí nǹkan ilé tó lè padà tún jẹ́ ìnira fún yàn tí gbérú àwọn ọwọ́ tá à ń tọ́pìntì sí àbá fi ń jẹun wọ́n ní wọ́n lè jẹ́ kí àwọn àìsàn wọnú ara. المجلة العربية. ibi tí wọ́n ti mú ìwádìí wa òun náà ní magazine alábáwá kan tó lè gbé edition 179 edition náà ti mú wa. وقد يكون البعض إنني أعتني بأظافري وأغسلها يوميا فنقول. wọ́n nígbà mí sì ń bẹ àmì àníbíà táyì gbé yẹn bá nígbà bá ti ń fọwọ́ kọ́ tí mo fọwọ́ mi jojúmọ́ kí ni mi ò rò pé yẹn lè ṣẹlẹ̀. wọ́n láti báyìí fún pé. إن الشرع قد نهى عن إطالة الأظفار كما سيأتي في أقوال العلماء والفقهاء. bá dẹ̀ ti pé ọ sá fún ìnira tí àìsàn ti lera wọ́n pé ìyẹn bá sá fún ká sọ mi pé alẹ́ sìn rẹ tó ń sọ bá jẹ́ mùsùlùmí ọ̀farama gẹ́gẹ́ bí àwọn afọ onímọ̀ ṣẹ̀ríà àmẹ́sẹ̀ sọ. إن غسل الأظفار لا يفيد في تنظيفها من الجراثيم والأوساخ لأن الماء لا يصل إلى متات الأظافر وهذا معلوم ومحسوس. wọ́n ní ká sì mọ̀ pé ńgbà mí ń bẹ kéèyàn fún ìkànnà yẹn kò lè ṣàǹfà kò lè lé àwọn germs yẹn kó bẹ́ẹ̀ àtàwọn ìdọ̀tí bẹ́ẹ̀ torí pé ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ abẹ́ ìkànnà lọ́wọ́ gẹ́gẹ́ bá a náà sì mọ̀. وفيما يتعلق بطلاء الأظفار يقول الدكتور محمود ماجد البيان إن طلاء الأظافر بالمادة الكيميائية لها تأثير الضار على الأظافر. olóòna máa ń ṣe ìnira fúnni lẹ́yìn náà ìjọba gbọ́ fatiwa àwọn afẹ́sì fún àpẹẹrẹ fún bàbá bùnbáàsì léèrè lórí ọ̀rọ̀ yìí ẹ jẹ́ ká gbó ìtọ́sọ. تطويل الأظافر خلاف السنة. ولا أقول كي ما دي كنا سي وداكو سنة. وقد ثبت عن النبي صلى الله عليه وسلم أنه قال. ولا تما كان النبي صلى الله عليه وسلم. الفطرة خمس. àdámá tó wá látọ̀dọ̀ Ọlọ́run márùn-ún ni. الختان. inú ẹ̀ ní abẹ́ dídá. الاستحداد. inú ẹ̀ ní káfá ẹ̀rọ àbíyá. وقص الشارب. kági túbọ̀ mú. ونتف الإبط. ká tunu àbíyá. وتقليم الأظافر. a sì gbé èékánná orí díẹ̀ fatiwa bàbá fún bá sí لأن تطويلها فيه تشبه بالبهائم وبعض الكفرة. ó ní ìmọ̀ fi èékánná lẹ̀ kó gùn ó ní àfijọ́ ẹranko àfijọ́ mùsùlùmí ló bẹ̀rẹ̀ fíjọ́ àwọn kèfèrí ń bẹ́ẹ̀ nù fatawa al-mar'a àwọn ni pé fatiwa ti ń ṣe nípa àwọn obìnrin ojú ewé 167 láti bá
bẹ́ẹ̀ wọ́n bàbá òsèmí náà léèrè nínú àwọn afáàsà tó ti lọ náà ní kọ́lọ́bà ní foríjì wọn aná tó báyìí pé ومن الغرائب pínú ohun ìmọ̀ أن هؤلاء الذين يدعون المدنية والحضارة àwọn tí wọ́n ń sọ pé àwọn lajú tí wọ́n ń gbọ́ra níyàn lájú yìí يبقون هذه الأظافر مع أنها تحمل الأوساخ والأقدار. wọ́n ní wọ́n fi àwọn ìkànnà yìí wọ́n fi ilẹ̀ tí ó jọ máa gbé àwọn àdọ̀tí burúkú yìí. وتوجب أن يكون الإنسان متشبعا بالحيوان. wọ́n ti bá ti rí ọmọ èèyàn ń gbà yẹn kọ̀ yàtọ̀ sẹ́nàkó. ولا يجوز للمرأة أن تستعمل هذه الأسباب إذا كانت تصلي. wọ́n ní owó obìnrin tó bá ń kírun kò gbọ́dọ̀ lu àwọn ìkànnà tá à ń sọ yìí. لأنها تمنع وصول الماء في الوضوء. torí kò ní jẹ́ kó mi dé inú ara ẹ̀ dáadáa. وكل شيء يمنع وصول الماء فإنه لا يجوز استعماله. kó bá ti lè kọ́ di kó mi dé ara kò tọ́ fún kóbìnrin lò ó. أما إذا كانت لا تصلي. mọ́tà kóbìnrin wà lásìkò tó ṣe pé kò kírun. فلا حرج عليها إذا فعلته. bá ṣe yí pé ọkọ ẹ̀ sábẹ̀ kó bó ń tọ́ paint wọ́n ní kò tó burú bí ó lè bọ́kọ̀ ẹ̀ tọ́ paint lápẹ́ bá ń ṣe ẹ̀jọ́ lóṣù lọ́wọ́. إلا أن يكون هذا الفيلم من خصائص النساء الكفار. àtọ́ ẹ pé irú àwọn nǹkan àbí kí wọ́n bá ti pé irú àwọn nǹkan tá à ń sọ tó fẹ́ lò yìí rè nínú àwọn kẹfìrì máa ń lò ní kò tọ́ fún kó náà tó lò. فإنه لا يجوز لما فيه من التشبع بهم. irú wọn náà ti kọ́ sí wọn nìyẹn. bákan náà wọn bàbá dọ́kítọ́rọ̀ Qaradawi náà léèrè nínú pípé tọ̀hárà náà sọ̀rọ̀ péjì 128 wípé على أن في هذا السبق. wọ́n ní kí a máa tọ́pìntì yìí ó tún wà ń bẹ́ẹ̀ nú àwọn. آفة أخرى. ó tún wà ń bẹ́ẹ̀ àwọn aburú míì. خطيرة. ó sì léwu gan. وهو أنه. ó náà ní pé يمنع صحة الوضوء. kókó mi ti bá ti ń lò ó ní jẹ́ kọ́lá ló wà lá. ولو كان هناك مادة من الشم. ó náà kódà wá pé nǹkan kan bẹ tọ́lá gẹ́gẹ́ bí ọ̀rá tó lè kọ́ dí èèyàn tó lè kọ́ dí kí omi dé ọwọ́ èèyàn. تغطي ظفرا واحدا. tó bá ṣe pé èékánná kan oṣù olómi ò dé inú ọwọ́ èèyàn. لبطل الوضوء. wọ́n ní kí wàlúwàlẹ̀ ti bàjẹ́. فكيف بما يغطي 10 أظفار. ká tó wá bẹ̀rẹ̀ pé èékánná mẹ́wàá òun náà ni èékánná mẹ́wàá ọwọ́ 10 أظفار. òun náà ni omi dí omi ẹ̀kọ́ tí kò ní àlùwàlá. torí délé ilé náà ni àwọn fatiwa tí àwọn àfẹ́sì tí wọ́n fún wọn apárẹ́ pé wàhálà kúlò. وهذا كله wọ́n ní gbogbo ọ̀rọ̀ dáadé ń sọ́ba láti bẹ̀rẹ̀ يدل على عناية الإسلام بقص الأظافر tó fi hàn bó ní Islam ṣe ní kàkún pẹ̀lú ká mójútó ìkànnà wa. وقصد مكان القص. ká sì máa fọ̀ tá a bá gé tán ká tó fọ̀. وتعاون ذلك بين الفينة والفينة. ká sì máa ṣe lóòrèkóòrè. من النظافة والوقاية من الأمراض ọwọ́ àánú mọ́tótó wà nù dáàbòbò kó nù àwọn àìsàn. التي تسببها الأوساخ. tó gbé ẹ̀gbin lè kó bá wa. eléyìí ó náà ní díẹ̀ inú ọ̀rọ̀ táwọn afá sọ lórí ọ̀rọ̀ báwo la ṣe ń bẹ́ẹ̀ kaná lọ ní oṣù tọ́lọ dáàbí sọ kò ní wákàtí kan àbọ̀ tádùnwò náà lé ní dáàbí sọ ti lé wákàtí kan àbọ̀ ọ̀rọ̀ tá a wá sọ lọ́dún wákàtí mẹ́ta ìkànnà nìkan nù asọ̀rọ̀ ìkànnà nìkan ní wákàtí mẹ́ta ó hàn pé tí bẹ́ wájú rẹ̀ mùsùlùmí náà rọ̀ ẹ̀sìn pọ̀ látara ìkànnà olè má lálùwàlà ẹgbà sílẹ̀ àlùwàlà kò nínú ọ̀gá wọn sàn láàpárò láìsírun àgàwátá jí obìnrin kásì àkíyèsí tọ́pọ̀ eléyìí níbi tí afẹ́jọ́ sílẹ̀ ní tí àwọn dókítà bá ń bẹ nítòsí náà bá sí translation wọn bá ní sọ ọ̀rọ̀ lé ní lórí ní sókè. In conclusion, what we have said earlier confirms that lengthening of the fingernails is contradictory to Sunnah. However, clipping is the right thing. That is, what is sunnatic is for us to clip our fingernails, to cut it, to reduce it. And elongating the fingernails, as we have said earlier also, it harbors death, which could be injurious to human beings. Then talking about the artificial nails now, these are the plastics that are attached to the fingernails. Many have been involved in this practice. They use plastic nails with various shining colors and they attach it or fixed it to their nails.
this is also against the Sunnah. And the same way, elongation and artificial nails are not supported Islamically. One of the Muslim doctors said that attachment, that is when you attach those plastic nails to our nails, it causes injuries to the underlying nails. The nails that is under, where you now fix that plastic on top, it causes injury to that underlying nails. It is also a source for various diseases, which will be explained later. In the same way, painting of the fingernails, it is being done where women use various colors. Some prefer red, some prefer white, and different colors in that order to paint the fingernails. Concerning this as well, scholars are warned against it. Some claim among the women that does that it improves their beauty. That it improves their beauty and makes them more beautiful. But these are just unfortunate declaration, because she is not aware, the person that claims that this improves her beauty, she is not aware that she is even causing a lot of problem for herself by engaging in the problem of adorning this beautification every now and then that she is doing it. And also the fact that those things that is attaching or painting to her fingernails, they consist of chemicals which are dangerous and injurious to her fingernails and the body at large. The doctor we mentioned earlier, Dr. Moji, says that the paint blocks the hairy nature or the ventilation that our finger requires. It also affects the expected level of heat or temperature that the fingernails require for good perspiration. It also makes the nails to be yellowish after a period of time, because you are attaching things to it, changes the color of the fingernails. Then fourthly, it also causes the danger of making the fingernails to break, because when the chemicals, when you have applied it to the fingernails, it has now softened the nature of that fingernail such that when you hit it against any solid material, you could have broken fingernails at every time you have such contacts. Then also, as scholars, in their own opinion, they have also said that it is not permissible categorically that elongation of the fingernails, attaching attachments to the fingernails, then painting as well, all these are not permissible, especially in the area whereby it prevents water contact to the skin. Such is forbidden, because ablution, when you perform ablution, the underlying or fundamental condition for ablution is that the water touches every part that we are to wash when we are performing ablution. So when you have now attached the fingernail, an attachment on the fingernail, or you have now painted it, obviously you have formed or created a barrier screening away the fingernail from water contact. So in this order, it has also void your ablution, because all those spiritual baths that we have in Islam, the post-sex bath, the ablution itself, then even the janaza, the bath for the deceased that we normally do, all this require that contact the skin, the body directly, without having any barrier preventing it. In fact, when you want to wash the dead, it is required that if you found the dead adorning paint on her fingernails, then it is required to satisfy this condition I mentioned earlier, that we scrape off all those paints on her finger. Then even if she has attachment on her head, all these attachments must be taken off before we have the spiritual bath for her. The same for all those mistakes that we normally do, even those of us that are not women, that you get in contact with this wax.
we have candles and you have some of it touching your skin and you are negligent about it, then you perform ablution. If that wax is still on your skin and you continue ablution, that wax has made your ablution void, except until you scrape that wax away. And the same also goes for those of us that use this body jelly or body lotion that creates screen over our skin that prevents water to have direct touching, or any ointment that we use that prevents that. It is not permissible. Whoever leaves a spot during post-sex bath where water could not touch, it will, in one of the hadiths of Prophet Muhammad sallallahu, that whoever does any action of ablution, purification, and leaves out a spot, no matter how small, without water touching that part, then that part will be burned with fire on the day of judgment. The same ruling that we're talking about, making sure that water touches every part of our body, also calls to question those of us that have rings on our fingers. These rings are so tight that, in fact, it is airtight or watertight that prevents water from passing through. When you are performing ablution, we must not be negligent about it. It's either we off the ring so that after performing ablution you are done it again, or you scroll it or you move it such that it permits water to pass through that spot that the finger and the ring was initially. The same goes for those of us who are putting on very tight wristwatch, and those of us are doing tight earrings for our women. One day Umar bin Khattab radiallahu anhu saw a man performing ablution who left a place on his fingernail, and the Prophet saw him, and the Prophet said, "Go back and perfect your ablution." This also epitomizes the importance of what we are talking about. Then we want to also call our notice, most especially for our females, in the same vein for our men, that there is difference between the paint we are talking about and the locally made dye that is used for beautification by our women, which is normally called in Yorubas lali. There is difference between these two, because this lali, this locally made dye, it is absorbent in nature. So when you are doing it, even when you wash or you do ablution, it allows water to pass through. So women use it for their hands and their legs to make beautification. However, Islamic scholars also have a warning concerning the adornment of this beautification as well. Despite the fact that this lali or this local dye is permissible for our females, but the scholars also have a caution. And that caution is that for the unmarried females, our sisters that are not yet married, they should not be engaged in perfection of beautification. Their beautification should be moderate. However, for the married sisters, for the married women, then their beautification must be higher than those that are not married, because they will use that to satisfy their husband. And according to what Aisha said, radiallahu anha, that the Prophet normally beautified himself for her. He had done beauty in the house for her, the wife. The same way, she too returns that, responds to that by beautifying herself also. One day, Abdullah ibn Abbas, radiallahu anhuma, a student of his came to him to meet him in the house. And he saw Abdullah ibn Abbas, combing his hair, trying to put on beautification. This student was amazed that, "Oh, you Sheikh, where are you going? Do you have an outing?" He said, "No, going for work. I'm just adorning this vacation for my wife, because I've heard that Prophet Muhammad sallallahu normally do that." So that is why it is important for us to take it up as a lesson, especially for those of us that are married. You beautify for your wife, and your wife beautifies for you. Then there is an argument among Islamic scholars. That argument is a case of leaving out the palm and leaving out the face uncovered. It is permissible to leave out the hands and the face uncovered. In the same way, it is also permissible to cover it. These are permissible. But for those of us that are leaving out
that you are not covering your face and you are not covering your palms, then those places must not be beautified for over embellishment. That when you want to adorn your beautification, then you now put on that this lady is very beautiful. It is not required of us for our females. Then we now come to the Islamic scholars, verdict of the Islamic scholars concerning all we have been saying. Before we go to the verdict of the Islamic scholars, we want to talk about Dr. Majid, who is a doctor, a medical doctor by profession, as well as an Islamic scholar. His own opinion of verdict on this issue said that there have been medical researches, that scientific researches that have been conducted on this issue. Specimens were taken from the fingernails of women that are engaged in this ornamentation, painting of the fingernails, putting on manicure and pedicure and the likes. And it was conducted in some universities where specimens were taken. And it was taken to the laboratories, and after analysis, it was discovered that most of these specimens had dangerous killer germs in them. Very dangerous germs were found in those specimens, which could penetrate the body of any practitioner of those practices we are talking about, especially during food consumption. You might not be aware and you consume food, and those germs passes through those food you are eating, and they cause colossal damage in our body. Some other scholars also say that even though some could claim that if I want to eat, in order to prevent this germ from contacting my body, then if I want to eat, I will wash my hand very well. Then after eating, I wash my hand very well. Then scholars have answer to that even if you claim that you are running away from the medical danger, health hazards in this order, remember that God, your creator, do not permit you to get involved in that. The religion is against this. Also, the washing will not be enough, as the germs resides under the nails. The germs resides under the nails, so your claim could also be void in that order. Sheikh also said in his own verdict that elongation is contradictory to the Sunnah. The Prophet Muhammad ﷺ have told us that the etiquettes that conforms with human nature are 5. Of those 5, he mentioned clipping of the fingernails, which shows that clipping of the fingernails is a sunnatic practice. The elongation is, when you elongate your fingernails, it's like you are resembling or copying the praying beast, as we have said earlier. It is an animalistic character or trait. Then also, those who claim they are civilized and leave their fingernails to harbor germs, they obviously resemble the beast, as said by another Islamic scholar. And the act also prevents water penetration whenever they are doing ablution. But if she is not observing salat, if a woman is not observing salat, it is permissible for her to get engaged in that, if the husband permits her to do that. But that is not also ruling out or nullifying the fact that this practice is an imported practice from non-Muslims, which Muslims must be wary about. Dr. Yusuf Kordawi also said it is dangerous. This act has dangerous impact because it voids our ablution. Even if a single nail, water failed to touch a single nail, then the ablution is not standing. Talk less of, covering, or water is not touching 10 fingernails. Obviously, it shows us the gravity of getting involved in that. Summarily, Islam does not support all those 3 practices that we have mentioned, but the supported action that Islam wants for us is to clip our fingernails, and the reason why Islam is standing by all this is for our benefit and for our faith. May Allah subhanahu wa ta'ala give us the understanding of what has been said and accept it as act of ibadah.